lọ́wọ́. You are the one that has kept us alive. Ẹ̀yin lẹ ti mú wa wà láàyè. And you kept us to be in your word, living in your word. Ká sì máa gbé nínú ọ̀rọ̀ yín pẹ̀lú. And your word has always been alive Ọ̀rọ̀ yín in náà, us. ọ̀rọ̀ yín ó jẹ́ ìyè fún wa. You decided to preserve the Bible, Ẹ̀yin lẹ mọ̀ọ́mọ̀ lẹ pa bí ìwé mímọ́ mọ́. that we can have the Bible with us. Ká lè ní pẹ̀lú wa. And it has revealed all your mind. Ó sì ti fi gbogbo ọkàn yín hàn. All you have in mind for Gbogbo us. ohun tẹ́ ẹ ní lọ́kàn fún wa. That will make us to pass this journey in life and land in our final destination. Tá a lè mú ká rin ìrìn àjò inú ayé yìí ká sì débi tá à ń lọ We láyọ̀. thank you as a body of Christ A dúpẹ́ lọ́wọ́ yín fún gẹ́gẹ́ bí ara Jésù for the way you have been dealing with us. fún bẹ́ẹ̀ ṣe ń bá wa lò. Thank you for helping us to have a learning heart. A dúpẹ́ fún ìrànlọ́wọ́ tá à ń rí gbà fún ẹkún wa We ní have ọkàn been hearing akẹ́kọ̀ọ́. from you, A ti ń gbọ́ látọ̀dọ̀ yín. and we cannot state it one after the other, all that you have done in us. Gbogbo ohun tẹ́ ẹ ti ṣe fún wa lè máa kà wọ́n lẹ́yọ̀ ọ̀kọ̀ọ̀kan All fún we yín. are aware and we are certain of is that your word is life, Èyí táwa kọ̀ mọ̀ tó sì dá wa lójú ni pé ìyè ni ọ̀rọ̀ and yín. it has given us life, Ó sì ti fún wa ní ìyè which is the greatest thing. èyí tó ga jù. And he that have eternal life has every other thing. Ẹni tó bá sì ní ìyè ànípẹ̀kun ó ní ohun gbogbo. Thank you. It has given us hope Ẹ ṣé o torí pé ó fún wa ní ìrètí. that even if this world is perishing, Bí báyé yìí ti ẹ̀ parun, we will not perish with the world. a ní parun pẹ̀lú ayé. It has strengthened us and strengthened our faith. Ó ti ń fún wa lókun, ó ti ń fún ìgbàgbọ́ We wa are lókun. able to confront all Goliaths, A lè kojú gbogbo àwọn all òmìrán. giants, Gbogbo àwọn òmìrán. and all giants have been falling before us. Gbogbo àwọn òmìrán sì ti ń ṣubú níwájú Thank you wa. very much. A dúpẹ́ lọ́wọ́ yín gidigidi. Accept our thanks in Jesus' name. Gba ọpẹ́ wa lọ́wọ́ Jésù. Thank you, helping us to come during the rain, during the sunshine. A dúpẹ́ ẹgbẹ́ yìí lè ràn wá lọ́wọ́ nígbà Like òjò you nígbà oòrùn. told Bishop Timothy that Gẹ́gẹ́ bẹ́ẹ̀ preach sọ the fún word Timothy pé in season and out of season. wàásù ọ̀rọ̀ náà nígbà tí ó wọ̀ àti nígbà tí kò wọ̀. Not only that do we gather to listen and hear your word in season and out of season, Kì í ṣe pé a kàn ń kórajọpọ̀ láti gbọ́ ọ̀rọ̀ yín nígbà tí kò wọ̀ àti ìgbà tó wọ̀ you nìkan. allow us to be speaking the word in season and out of Ẹ̀yin season. jẹ́ ká lè jẹ́wọ́ ọ̀rọ̀ náà nígbà tó wọ̀ àti nígbà tí kò Thank wọ̀. you for the challenges we face in our journey in life. Ẹ ṣé fún àwọn ìpèníjà tí à ń kojú nínú ìrìn The àjò wa only láyé. encouragement we have is the Bible. Ìrù lọ́kàn sókè tá a ní òun náà ní And ìlú you have mímọ́. never failed us one day. Ẹ kù wá lọ́nà lọ́jọ́ kan rí. To you be the glory. Hallelujah. To you be the Ògo ni adoration. fún orúkọ yín. To Hallelujah. you be the praises. Hallelujah. Tonight again, talk Ní to ìrọ̀lẹ́ us. yìí, Amen. Olúwa tó bá wa sọ̀rọ̀. Talk to us. Amen. Talk to us. Ẹ bá wa sọ̀rọ̀. Amen. Encourage us. Ẹ wá lọ́kàn Amen. sókè. Strengthen us. Amen. Strengthen our hope. Ẹ Amen. fún In ìrètí wa Jesus' lókun. name we pray. Orúkọ Jésù ní Amen. àgbàdúrà. Study tonight the flight of the Jews and the time of Jacob's trouble. Àkòrí ẹ̀kọ́ tá a fẹ́ gbéyẹ̀wò ní àṣálẹ́ yìí ni ìgbà sísá àwọn Júù àti àkókò wàhálà Jákọ́bù. I repeat, the flight of the Jews and the time of Jacob's trouble. Àkókò wàhálà Jákọ́bù. That is a continuation of our lectures in Matthew chapter 24. Ìtẹ̀síwájú ẹ̀kọ́ wa tá à ń wò nínú ìwé Mátí orí kẹrìndínlógún. Look at verse 15 of that chapter last week. Ẹsẹ̀ ìkáǹdógún orí yìí la wò ní ọ̀sẹ̀ And níbi we ọ̀sẹ̀ shall méjì continue sẹ́yìn. from verse 16 to 20 today. Ẹsẹ̀ ìkẹrìndínlógún sí ẹsẹ̀ ogún la fẹ́ wò Verse lónìí. 15 to 20 is another topic entirely. Ó jẹ́ àkòrí mìíràn tó dá yàtọ̀. That a continuation of verse 15. Ṣùgbọ́n ó jẹ́ ìtẹ̀síwájú ẹsẹ̀ ìkáǹdógún. Let's quickly read verse 15 as a reminder. Ẹ jẹ́ ká sáré ka ẹsẹ̀ Therefore, ìkáǹdógún torí náà, sí. nígbà tí ẹ̀yin bá rí ìríra ìsọdahoro tí àtẹnu wòlíì Dáníẹ́lì sọ tí ó bá dúró ní ibi mímọ́ ẹni tí ó bá kà á kí òye kí ó yé e. Combine that with Daniel chapter 9, 26 and 27 A as sì a lè gbé reminder. ìwé Dáníẹ́lì orí kẹsàn-án ẹsẹ̀ ìkẹrìndínlógún Daniel sí chapter kẹtàdínlógún. 9, 26 and 27 as a lẹ́yìn reminder. ẹsẹ̀ méjìlélọ́gọ́ta náà ìyá òkè ẹni òróró náà kúrò yóò sì sí ẹnìkan fún un
àti àwọn ọmọ ènìyàn ọmọ aládé kan tí yóò wá ni yóò pa ìlú náà àti ibi mímọ́ run. Òpin ẹni tí ń bọ̀ yóò dàbí ìkún omi àti ogún títí dé òpin. Èyí ni ìparí ìdahoro. Our last two previous studies consider desolation and abomination of desolation. Bí ẹ̀kọ́ méjì tá a ti wò sẹ́yìn à ń wo ìsọdahoro àti ìríra ìsọdahoro. Out of 7 desolations in the book of Daniel, which Jesus said we should consider wisely. Nínú ìsọdahoro méje tá a rí nínú ìwé Dáníẹ́lì tí Jésù ní ká kíyèsí. We saw that 3 of them, 3 were related with the temple. A rí pé mẹ́ta nínú ìsọdahoro yìí mẹ́ta ló faramọ́ tẹ́ḿpìlì níbẹ̀. That are prophetic. Ló sì dúró bí àsọtẹ́lẹ̀. One that was related to the temple was the desolation that has happened when Israel was taken to captivity under Nebuchadnezzar. Ìkan nínú wọn tó farajọ ti tẹ́ḿpìlì ni èyí tó ṣẹlẹ̀ nígbà tí wọ́n kó àwọn ọmọ Ísírẹ́lì. One of the other 4. Ìkan nínú àwọn mẹ́rin yòókù tó jẹ́ ti tẹ́ḿpìlì. No, one of the other 4 that has been fulfilled. Ìkan nínú àwọn mẹ́rin yòókù tó ti wá sí ìmúṣẹ. That actually relates to the temple. Tó jọmọ́ ti tẹ́ḿpìlì. Had been fulfilled when King Nebuchadnezzar raided Jerusalem and destroyed the temple. Eléyìí wá sí ìmúṣẹ nígbà tí ọba Nebukadnesari tó wá sí Jerusalem tó sì bà tẹ́ḿpìlì jẹ́. The other prophetic utterances related to the temple are 3. Àwọn mẹ́ta mìíràn tó tún jẹ́ àsọtẹ́lẹ̀ bẹ́ẹ̀ tó jọmọ́ ti tẹ́ḿpìlì mẹ́ta ni wọ́n. One, like I said in the previous lectures, ẹgbẹ́ òṣìṣẹ́ náà àwọn nǹkan tá a ti wò. in Daniel chapter 8, Daniel chapter 11, Daniel chapter 12, Daniel orí kẹjọ, orí kọkànlá, orí kejìlá. was fulfilled by Antiochus. Ọba tí wọ́n dárúkọ yìí ló mú eléyìí ṣẹ. Antiochus came out, one of the 4 kingdoms that came out of the old Grecian Empire. Ó jẹ́ ìjọba kan tó jáde lábẹ́ ìjọba. One of the 4. Ìkan nínú ìjọba mẹ́rin tó jáde lábẹ́ ìjọba Gíríkì ti dọ̀hún. We have seen it in our lectures that the Grecian kingdom, that is the eagle. Ìyẹn ni òbúkọ. The horn on his head, the single horn on his head will be broken. And 4 will come out of his place. Òbúkọ oníwo kan yìí, ìwo ẹyọ kan yìí, a ó ṣẹ mẹ́rin á wá dìde nípò rẹ̀. And you will discover that it was the eagle that conquered the ram with 2 horns. Ẹ rántí pé òbúkọ oníwo kan yìí òun ló lu àgbò oníwo méjì yìí bolẹ̀. And the ram of the 2 horns was the kingdom of Media and Persia. A sì jẹ́ kó yé wa pé àgbò oníwo méjì ìwo méjì ó dúró fún Media àti Persia. While the eagle stood for the Grecian Empire. Nígbà tí òbúkọ oníwo kan yìí ó dúró fún ìjọba Gíríkì. And 4 kingdoms ìjọba mẹ́rin mìíràn came out when Alexander the Great, the king of Greece, died. Ìjọba mẹ́rin mìíràn wá dìde nígbà tí Alexander the Great, ọba àwọn Gíríkì nígbà náà tó kú. One of those kingdoms, from there Antiochus came out. Ìkan nínú ìjọba mẹ́rin tó dìde yìí ni Antiochus tó ń dárúkọ yìí ti dìde. Who became so powerful that he has all the qualities of the coming Antichrist or the coming desolator. Ó lágbára tó bẹ́ẹ̀ gẹ́ tí àwọn ènìyàn fi ń wé aṣòdì sí Kristi tó ń bọ̀. But as at that time he actually profaned the temple at Jerusalem. Ṣùgbọ́n ní àkókò náà ó bà tẹ́ḿpìlì jẹ́ ní Jerusalem ó sọ dasán. He made himself
whatever he could call himself in the temple. ó pe ara rẹ̀ ní orúkọ kórúkọ yòówù tó bá lè pe ara rẹ̀ ló ń pè é nínú But tẹ́ḿpìlì. it did not last for long. ṣùgbọ́n kò pẹ́ títí. It did not last for long kò pẹ́ títí. because Judas Maccabeus and his brothers rose up and stirred up the other Jews to take the temple from him. pé àwọn ọmọ Maccabeus wọ́n dìde lòdì sí i láti gba tẹ́ḿpìlì lọ́wọ́ rẹ̀ wọ́n gbógun tì í. The Maccabeans cleansed the temple àwọn èèyàn wọ̀nyí ló wá dìde tí wọ́n ṣe ìfọ̀nùmọ́ tẹ́ḿpìlì. and they rededicated the temple. wọ́n sì yà á sí mímọ́. And the feast of dedication continued until the time of the Lord Jesus Christ. àjọ ìyàsímímọ́ tán sì ń ṣe wọ́n ń ṣe títí di ìgbà tí Jésù I dé repeat nígbà náà. that the temple was profaned then did not last long. pé bí ọkùnrin yìí bó ṣe sọ tẹ́ḿpìlì dasán nígbà náà kò pẹ́ títí. The Jews took the temple from him àwọn Júù wọ́n gbógun tì wọ́n gba tẹ́ḿpìlì lọ́wọ́ rẹ̀. and the temple was rededicated. wọ́n wá túnṣe wọ́n ṣe ìwẹ̀nùmọ́ rẹ̀. The other two desolation of the temple, ìsọdahoro méjì mìíràn ti ti one jẹ́ was tẹ́ḿpìlì. fulfilled, like I said, for emphasis in AD 70, when, that is Daniel chapter 9 verse 26, that the Roman Empire came to destroy the temple and destroy Jerusalem. ìkan nínú rẹ̀ ló wá sí ìmúṣẹ ní AD 70 tí Daniel orí kẹsàn-án ń sọ̀rọ̀ nípa rẹ̀. Verse 26. ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n. The Roman king or the Roman Empire did that. àwọn ọba Róòmù ìgbà náà àbí ìjọba Róòmù ìgbà náà ló ṣe léyìí. Now, I'm emphasizing one point in verse 26. mo wá ń tẹnumọ́ kókó kan ní ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n yìí. Verse 26 and 27 talks of a desolator that is coming, that will profane the temple. ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n àti That's verse ìkẹtàdínlọ́gbọ̀n yìí ó ń sọ̀rọ̀ nípa asọnidahoro kan tó ń bọ̀ But tó ń bọ̀ in wá verse sí 26, ní ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n. in verse 26, ní ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n. the people of the desolator, àwọn ènìyàn asọnidahoro náà. thank you, will destroy the temple after the Messiah had been cut off. pé àwọn lásọ tẹ́ḿpìlì dasán táwọn tẹ́ḿpìlì mọ́lẹ̀ lẹ́yìn ìgbà tí a bá ti gba tí a bá ti mú Mèsáyà kúrò. The Bible cleared it in verse 26 that the anointed one after 7 and 62 weeks will be cut off. wípé ẹni àmì òróró náà lẹ́yìn ọ̀sẹ̀ méjìlélọ́gọ́ta àbọ̀ àmú kúrò. 7 and 62 weeks, which is 69 weeks. ọ̀sẹ̀ mọ́kàndínláàádọ́rin Thank you. Will be cut off. àmú kúrò. After the Messiah have been cut off, that is killed. ìyẹn lẹ́yìn ìgbà tí wọ́n bá ti pa Mèsáyà. He won't kill himself. òun kọ́ ní òpara rẹ̀. The people of the desolator will now come and destroy the temple. lẹ́yìn ìgbà náà ni àwọn ènìyàn asọnidahoro yìí á wá wọ́n á sì sọ tẹ́ḿpìlì di asán. And that is what I said. The Roman Empire destroyed the temple in AD 70. ó ní mò ń sọ yìí pé àwọn ìjọba Róòmù ló wá nígbà náà tán wá bà tẹ́ḿpìlì jẹ́ That ní will 70. make every Bible reader to understand that the desolator that is coming will come out of the old Roman Empire. eléyìí á wá jẹ́ àwọn òǹkà á jẹ́ kó yé àwọn òǹkà bíbélì pé asọnidahoro tán ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí ìjọba Róòmù láti jáde wá. The Roman Empire, the Imperial Roman Empire had left the world, but like prophetical writings made us to understand that all the characteristics of the old Roman Empire remains in the world till today. bó tilẹ̀ jẹ́ pé kò sí ìjọba Róòmù nínú ayé lónìí mọ́ ṣùgbọ́n àwọn àwòmọ́ni rẹ̀ àwọn ìwà rẹ̀ gbogbo rẹ̀ ló dàbí ẹni pé ó sì wà nínú ayé títí dòní. So we saw that in our previous studies. a ti wo àwọn eléyìí sẹ́yìn. And from there the desolator will come out and establish a covenant with the people of Daniel, that is the Israelites, for 1 week, that is 7 years. látọ̀dọ̀ wọn ni asọnidahoro yìí á ti wá tá a bá àwọn ọmọ Ísírẹ́lì á bá wọn dá májẹ̀mú For 1 week, that is 7 fún years. ọ̀sẹ̀ kan ìyẹn ni àádọ́rin ọ̀sẹ̀.
And in the middle of that week, láàrin ọ̀sẹ̀ yìí he will now break the covenant àwàdà májẹ̀mú and make himself God and profane the temple. a wá sọra rẹ̀ di ọlọ́run a sì bà tẹ́ḿpìlì jẹ́. This, I'm repeating that because that is leading to our lecture today. mo mọ̀ọ́mọ̀ tí eléyìí sọ torí òun ló máa gbé wa lọ sínú ẹ̀kọ́ wa ti òní. There, he will enter the temple and make himself to be God. a wá wọnú tẹ́ḿpìlì a sọra rẹ̀ di And ọlọ́run. Israelites will now protest. àwọn ọmọ Ísírẹ́lì àwa gbógun tì í. And he will now fight them. òun náà gbógun tì wọ́n. And Israelites will now begin to run helter-skelter. àwọn ọmọ Ísírẹ́lì àwa máa sá sókè That's our sódò. lecture today. The Ibi tá a flight fẹ́ wò lónìí of kan Israel. sísá àwọn There Júù are two àbí àwọn ọmọ important Ísírẹ́lì. things that we will be bringing out in that lecture tonight. nǹkan méjì ni màá mú jáde bẹ́ẹ̀. Israelites fleeing from the desolator àwọn ọmọ Ísírẹ́lì wọ́n sá fún wọn and the birth or the salvation of Israel. àti ìgbàlà àwọn ọmọ Ísírẹ́lì. The prophetical writings about how Israel will be saved will then be fulfilled during that period. àsọtẹ́lẹ̀ bí àwọn ọmọ Ísírẹ́lì ó ṣe rí ìgbàlà àkókò tá a wá sí ìmúṣẹ gan-an Let's nìyẹn. quickly go to our text in Matthew 24 now. ẹ jẹ́ ká lọ síbi kíkà ìwé Mátíù That orí background will kẹrìnlélógún have given us an insight to where we are going. Verse 16 through 20. ẹsẹ̀ ìkẹrìndínlógún sí ẹsẹ̀ nígbà ogún. náà ni kí àwọn tí ń bẹ ní Jùdíà kí ó sá lọ sí orí òkè. Then those who are Combine in Judea, 15 to it so that everybody can understand what we are saying. nítorí náà nígbà tí ẹ̀yin bá rí ìríra ìsọdahoro therefore, when you see the abomination of desolation, tí a ti ẹnu wòlíì Dáníẹ́lì sọ which was spoken of through Daniel the prophet, tí ó bá dúró ní ibi mímọ́ standing in the holy place, ẹni tí ó bá kà á kí òye kí ó yé e. let the reader understand. nígbà náà ni kí àwọn tí ń bẹ ní Jùdíà sá lọ sí orí òkè. Then those who are in Judea must flee to the mountains. kí ẹni tí ń bẹ lórí ilé kí ó má sì sọ̀kalẹ̀ wá imú ohunkóhun jáde nínú ilé rẹ̀. Whoever is on the housetop must not go down to get the things out that are in his house. kí ẹni tí ń bẹ lé oko má sì padà sẹ́yìn wá láti mú aṣọ rẹ̀. Whoever is in the field must not turn back to get his cloak. ṣùgbọ́n èyí fún àwọn tí ó lóyún àti fún àwọn tí ń fi ọmú fún ọmọ mu. But woe to those who are pregnant and to those who are nursing babies in those days. Thank you very much. Prophetic writings sometimes have a double application. àwọn ìsọtẹ́lẹ̀ nígbà mìíràn ó máa jẹ́ olójú méjì. Like the issue of Antichrist that I said in Daniel chapter 8. gẹ́gẹ́ bí Áńtíkù tí wọ́n sọ ní ìwé Daniel chapter 8 ẹjọ yìí. applied contextually to Antichrist from Syria, one of the branches of the Grecian Empire. gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ìwé Dáníẹ́lì orí kẹjọ yìí Áńtíkù yìí gangan tó wá láti Síríà yìí òun ni ibẹ̀ yẹn gangan ń bá wí ló ń bá sọ̀rọ̀. It also applied to the coming Antichrist. ó tún túmọ̀ sí aṣòdì sí Kristi There are so tó ń many bọ̀. Bible passages like that, but àwọn ẹsẹ̀ bíbélì contextually, kan wà bẹ́ẹ̀. so where we are reading ṣùgbọ́n níbi tá à ń kà yìí could apply to when the Israelites raid the temple, destroyed the temple, destroyed Jerusalem in AD 70, and the Israelites flee to every part of the world. ibi tá à ń kà yìí ó ṣeé ṣe kó jẹ́ ìgbà tí ọba àwọn ará Ó faramọ́ ó ní ìmúṣẹ díẹ̀ tí a bá wò ìgbà tí ará Róòmù wá bà tẹ́ḿpìlì jẹ́ tí wọ́n wó Jerusalem àrípa àwọn Ísírẹ́lì sá lọ sórílẹ̀-èdè gbogbo wàhálà bá wọn wàhálà bá boyún wàhálà bá everybody. it Torí wọ́n means sá. it could be part of fulfilment when the Roman king came to to Jerusalem then to scatter the Israelites and destroy the temple. But when you look at it contextually, ṣùgbọ́n tá a bá wò gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ sílẹ̀ if we níbẹ̀ limit our interpretation to the destruction of Jerusalem in AD 70, it will fall short of other prophetical pronouncements. tá a bá wá sọ tá a bá dá ìtumọ̀ rẹ̀ dúró sórí bọ́n ṣe bà tẹ́ḿpìlì jẹ́ ní AD 70 kò ní kún tó. Thank you very much. So contextually, mọ̀ gẹ́gẹ́ bí àkọsílẹ̀ even ibẹ̀ though we can apply it
to AD 70 destruction of the temple. a lè sọ yìí pé Ní apá kan ó ní lápá kan, ìmúṣẹ a lè sọ díẹ̀. pé ó ní ìmúṣẹ díẹ̀ pé abatẹ́ńpìlì jẹ́ ní ọdún AD 70 Israẹli sá nígbà náà. and the Israelites escaped for their life there. Ṣùgbọ́n kì í ṣe gbogbo òótọ́. But it's not totally true. Ẹ ṣe torí àwọn àkọọ́lẹ̀ míì tó wà tí màmá àkàlálẹ̀ yìí tó wà nú àwọn ìsọtẹ́lẹ̀ Jeremáyà Àìsáyà àti àwọn wòlíì gbogbo títí kan èdè tí Jésù lò lẹ́yìn ìgbà tó gòkè lọ sọ́run tó pe Jòhánù lọ sínú aginjù Pátímò ló sọ ọ̀rọ̀ bí Ísírẹ́lì ṣe máa sá lẹ́yìn ìgbà tí asọ̀nidàhoro bá dé. There are some other prophetic writing in the prophets. Even Jesus Christ also mentioned it, that after when the desolator came, that when he will come, he will scatter the Israelites. Thank you very much. Pé wọ́n á sá. He will scatter them, they will run So away. ibi tá à ń kà lónìí, Where we are reading ìsọtẹ́lẹ̀ ọjọ́ iwájú ni. is a prophetic utterance for future. Nígbà tí ẹ bá ti rí asọ̀nidàhoro tó wà nù tẹ́ḿpìlì. When you see the desolator present in the Kí temple, oníkálukú mọ̀ pé ọ̀ràn dé. then everyone should know Wàhálà dé. there is problem Ìyẹn ni already. Bíbélì pè ní wàhálà Jacob tí mo máa kà That was láìpẹ́. what Bible referred to as the trouble Ó of jẹ́ ọjọ́ Jacob. wàhálà. Ó tún jẹ́ ọjọ́ ìgbàlà. Ó jẹ́ ọjọ́ ìbímọ. It is a time of trouble, a time of salvation, and a time of delivery. Shout hallelujah. Eke hallelujah. Shout hallelujah. Eke Shout hallelujah. hallelujah. Ṣé mọ̀ pé Ọlọ́run ò yí ṣe bí God sáwọn èèyàn cannot do rẹ̀? Ẹ evil jẹ́ kí to yẹn his wà lọ́kàn yín. people. Let's be at that Tí end. wàhálà bá dé báwọn èèyàn Ọlọ́run nínú rẹ̀, ire ló máa ń tibẹ̀ jáde. When people of God pass through trouble, inside Tó that, fọkàn balẹ̀ there tó is bá blessing. la wàhálà kọjá gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì gẹ́gẹ́ bí onígbàgbọ́ arìnrìn àjò lọ́sọ̀run. Calm down when you are passing through troubles as a sojourner here. Ọlọ́run ní ìgbàlà lọ́kàn. God have salvation in Kí mo mind. ló wà lọ́kàn Ọlọ́run ìgbàlà. God have salvation in mind. My introduction a little bit. Ìfara wa. Mo mú yẹn láti inú Róòmù orí kọkànlá. Amplified Bible Translation ni mo fi kọ èdè mi sílẹ̀. I took that Ele- one from Romans chapter 11. Ọlọ́run o lè ka lóyìnbó lọ́dọ̀ ẹ̀ o. Ọlọ́run kò ó jẹ́ kí n kúkú ka òyìnbó rẹ̀ kó máa ka Yorùbá lọ. God has not rejected or disowned his people whose destiny he had marked out and appointed and foreknown from the beginning. Ọlọ́run kò àwọn ènìyàn rẹ̀ nù tí ó ti mọ̀ tẹ́lẹ̀ láti àtètèkọ́ṣe. There is a language there are some languages that I want you to take note. Èdè àwọn èdè kan wà níbẹ̀ tí mo fẹ́ ká Which kíyèsí. also relate to our own salvation as Gentiles. Tó jẹ mọ́ ìgbàlá wa gẹ́gẹ́ bí kèfèrí. Whose destiny he had marked out and appointed and foreknown from the beginning. Tí ó ti mọ̀ tẹ́lẹ̀ láti àtètèkọ́ṣe. I can relate that to Ephesians chapter 1 verse 4 and 5. Mo lè fi eléyìí That ìwé Éfésù orí kìíní ẹsẹ̀ Our own kẹta. destiny also have been marked out and appointed and foreknown from the beginning in Christ. That we will be adopted as sons in Christ. Pé àyànmọ́ tiwa náà Ọlọ́run ti mọ̀ tẹ́lẹ̀ láti àtètèkọ́ṣe pé à sọ wá dọmọ nínú Kristi Jésù. That of Israel have been marked out because of Abraham. Ti àwọn Ísírẹ́lì ó wá sí ìmúṣẹ nípasẹ̀ Ábúráhámù. Torí Abraham ni a ṣe ṣe tiwọn. Their Thank you. own were made Inú because of Jésù Abraham. láti ṣe àyànmọ́ But tiwa. our own destination Pé a sọ wá dọmọ. was done in Christ Jesus. That is Ṣẹ́kọ̀ọ́ yé our mi. adoption. Ṣẹ́kọ̀ọ́ yé mi. Do we Mi ò understand? fẹ́ máa ka gbogbo ẹsẹ̀ tó lọ́nà méjì. Ṣùgbọ́n àwọn èdè kan wà tó gbọ́dọ̀ yé wa pé tábà ti ń sọ pé àyànmọ́. When we are talking of Ọlọ́run ò fìgbà kan yẹn yín God mọ́. has never one time Àyànmọ́ kan tí a ní ni àyàn wá sí destined us ìsọ. we were destined for adoption. Gẹ́gẹ́ bí ìpinnu Ọlọ́run According to the nínú plan Kristi of God in Christ ṣáájú Jesus. ìpilẹ̀ṣẹ̀. Before the So a foundation ti of the yàn world, wá, we a ti been ṣètò. Ètò Ọlọ́run ni. it is already planned. Ètò and we know- ìgbàlà ló yàn wá fún. and he choose Ìsọdọmọ us ló for yàn wá salvation. fún. Choose us for Bó adoption. ṣe yan Ísírẹ́lì fún ìgbàlà As he chose tó yàn wọ́n bí Israel for ọmọ salvation, nítorí he had a Abraham. son because of Abraham.
bẹ́ẹ̀ náà yàn wá sí ìsọdọmọ. So also we were choose. Àkọọ́lẹ̀ wà lórí wa There nínú is- Jésù ìgbàlà pé ẹ̀ẹ́dọ̀mọ There is a lọ́dọ̀ọ̀kan. plan upon us already in Christ Jesus that one day become a son. It's a beautiful. It's always a beautiful reading when you have Right. time to read Romans chapter 9, Romans chapter 10, and you come to Romans chapter 11. At a stage, Paul finished that place and he busted into rejoicing that, oh, the wonders of God. Oh, the mystery of God. Parí ẹ̀, very beautiful. Tẹ́ bá farabalẹ̀ ka Róòmù orí kẹsàn-án, orí kẹwàá, orí kọkànlá. Ó jẹ́ o. Kẹ́ parí ẹ̀ síbi tó parí sí. Ẹ̀yin gan ẹ̀ forí balẹ̀ pé Olúwa ó ṣe o. Báwọn àìhànà, ó ṣètò wa láwọn àìhànà. Yes, he have a plan for us. We wide people. So láti inú Genesis lọ́lọ́run ti máàkì ayé wa Right fún from ìgbàlá. Genesis, God has Àṣìṣe destined Ádámù us kò for bá salvation. Ọlọ́run lẹ́bàá. Even the error of Òun Adam náà ṣe ń sọ doesn't pé got Jésù God ni unaware. ọ̀dọ́ àgùntàn tí a pa ṣáájú That kíni was o. why we do say that Jesus was the lamb slaughtered ever before the beginning of the world. So kì í ṣe àṣìṣe ló bá dénú ìrere. You didn't come to the Wà á kàn ní gospel bó dédé fún mistakenly. fẹsẹ̀ gbálẹ̀ gba Jésù. You just discovered Ẹlòmíì inú wa God's kàn máa wonder ronú pé entering into kí Christ lòun ṣe Jesus. rí gbàlà gan ó lè You mọ̀. may be wondering, how do I save? You can't know. Gbàtẹ́lómi bá ń gbanú wàhálà kọjá tó bá fẹ́ máa kú. When some people are passing Alóòtú ẹ̀ mọ̀ nǹkan tó wá dé rúdú ṣọ́ọ̀ṣì báyìí gan. They be Kí ló ń ṣe dé complaining, rúdú I don't ṣọ́ọ̀ṣì even báyìí know how I gan. come to this church. Ó lè mọ̀. You can't know. Ọlọ́run ti máàkì out. Ó God máa dá has fún ọ. planned that already, that Kó it will máa be rí well gbàlà. with you, that you be saved. Ó yàn wá fún ìsọdọmọ. Choose us for Ó adoption, yàn wá fún ògo, fún ìyìn Choose ògo us rẹ̀, for the- fún ìdùnnú ìfẹ́ rẹ̀. for his glory Ìdí Pọ́ọ̀lù nìyẹn má jẹ́ kí n lọ bẹ̀ and for agbẹ̀kọ́ his lọ́wọ́ mi. love. Agbẹ̀kọ́ lọ́wọ́ mi. Róòmù orí kẹsàn-án. Romans chapter 9. Sorry. Orí kọkànlá ẹsẹ̀ ìkejì ló Romans ti mú. chapter 11, verse ọlọ́run 2. kò ta àwọn ènìyàn rẹ̀ nù tí ó ti mọ̀ Kò tánù. tẹ́lẹ̀ tàbí ẹ̀yin kò mọ̀ bí ìwé mímọ́ ti wí ní ti èlíjà bí ó ti ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ ọlọ́run sí Ísírẹ́lì wípé olúwa wọ́n ti pa àwọn wòlíì rẹ̀ wọ́n sì ti wó àwọn pẹpẹ rẹ̀ lulẹ̀ èmi nìkan ṣoṣo lé ó sì kù wọ́n sì ń wá ẹ̀mí mi. Ó ti tó. Kókó tí mò ń tẹnu mọ́ níbẹ̀ ni wípé Point I'm emphasizing there. ó lóun ní májẹ̀mú pẹ̀lú wọn. That he Ó has- léyìí ni májẹ̀mú mi pẹ̀lú wọn. Ní ọjọ́ náà, màá bójú fo ẹ̀ṣẹ̀ àti àìṣedédé wọn dá pátápátá. So ètò ìgbàlà yẹn ló wà lọ́kàn rẹ̀ fún gbogbo àgbáyé. That is the Bó ṣe plan ń of ṣàánú fún wa salvation. lónìí, God have in bẹ́ẹ̀ mind ló máa for ṣàánú those fún wọn lọ́jọ́ as ọ̀la. he's having mercy for us today, so also you have mercy. Àwa ń rí for àánú them. gbà lónìí. We are receiving mercy today. Ẹ lọ sí Róòmù orí kọkànlá yẹn. That's Ẹ bẹ̀rẹ̀ ní Romans verse 11. 26-27. Kẹjẹ kí n kàn tiẹ̀. bẹ́ẹ̀ lẹ́ ó sì gba gbogbo Ísírẹ́lì là A ó gba gbogbo Ísírẹ́lì là. All Israel will be saved. You are reading in English. Yes. And so all Israel will be saved. Thank you. gẹ́gẹ́ bí a ti kọ pé As it is written, ní Síónì ni olùgbàlà yóò ti jáde wá the deliverer will come from Zion. yóò sì yá ìwà bí Ọlọ́run kúrò lọ́dọ̀ Jákọ́bù He will banish ungodliness from Jacob. èyí sì ni májẹ̀mú mi fún wọn. And this will be my covenant, my agreement with them. nígbà tí èmi ó mú ẹ̀ṣẹ̀ wọn kúrò When I shall take away their sins. nípa ti ìrere ọ̀tá ni wọ́n nítorí yín. From the point of view of the gospel, Àwọn méjì it lè tí means mò ń sọ nìyẹn. the Jews at present are enemies of God. Wọ́n jẹ́ ọ̀tá Ọlọ́run torí wọn ò gba They are enemy of God Rere. because they reject the ìròyìn gospel. Jésù ni wọ́n kọ̀. They rejected the news of Christ. Ẹ̀kọ́ lẹ́ẹ̀mẹ́ yẹn o, ẹnikẹ́ni tó bá ti kọ Jésù sílẹ̀. Anyone Kí ló that sọ̀rọ̀ rẹ̀ rejected dà? Jesus, ọ̀tá Ọlọ́run known Níbo himself, ló sọ̀rọ̀ rẹ̀ dà? ọ̀tá enemy of Ọlọ́run God. Àwọn ènìyàn rẹ̀ tó mọ̀. his people Wọ́n that dọ̀tá he knew, they became enemy torí Jésù olùgbàlà. for the sake of Christ. Ṣùgbọ́n àyànfẹ́ ni wọ́n But they are torí beloved. ìlérí tí a ṣe fún àwọn bàbá Because of the ẹ̀ka. promises of their fathers. nípa ti ìrere ọ̀tá ni wọ́n nítorí yín. Bẹ́ẹ̀. From the point of view of the gospel, they, the Jews at present, are enemies of God. Right now, ọ̀tá ni wọ́n o. Now they were enemies. Ẹ má fojú tẹ́ńbẹ́lú ẹnikẹ́ni o, kò sẹ́ni tí ó lè rí gbàlà o. Don't look down Lónìí at ọ̀tá them. ni They wọ́n can o. be Kí saved. ni mo kò Though mọ́ lọ́jọ́ today òní? they were Ọ̀tá enemies of enemies. God. Enemies of God. Máa ka Bíbélì. bí ó ṣe ti ìyànfẹ́ ni olùfẹ́ ni wọ́n nítorí ti àwọn bàbá. Pé ẹni yìí àyànfẹ́ mà ní. That this But person is from the choosing. point of view of God's choice, of election, Ẹ of máa gbọ́. divine Wọ́n ní selection, ní ojú tọ́lọ́run fi ń wò yàn. The way Pé God ẹni tí perceived mo them. yàn, ẹni àyànfẹ́ mi God has ni. chosen. they are still the beloved
dear to him for the sake of their Very dear forefathers. to his heart because of Abraham the father. pé ẹni bí ọkàn rẹ̀ ni wọ́n nípasẹ̀ ìlérí tó bá So, Ábúráhámù dá. àwa náà lójú òní tó mọ́ yìí, àwa Likewise, kèfè yìí, the we are Gentiles. dear to Christ. A Ẹni- ṣe pàtàkì sí Jésù. ẹni bí ọkàn rẹ̀ náà ni A ṣe wá. pàtàkì we are sí very Jésù. important to Jesus. Púpọ̀ so lónìí. much. Púpọ̀ lónìí. we are so Ní important to ti him. òfin wèrè ni wá. of the law. Àwa ò we are insane. lófin. we don't Gbọ́dọ̀ have àwọn ṣe law. aláìlófin. Ẹranko àfàyàwá. dogs Ṣùgbọ́n are crawling. torí Jésù but olùgbàlà. for the sake of Christ, Kí ni a jẹ́ o? Àyànfẹ́. we are beloved. Ẹ̀gbọ́n èdè tí èdè kan kékeré á jẹ́ kó yé yín ẹ̀yin ọmọ Ọlọ́run. Simple language make you to Ṣé o gbé understand. jùgbéraga jùgbéraga Don't you? You are so proud. yàtọ̀ sí kọ́mọ èèyàn gbéraga jẹ́ náà rẹ̀. Jésù olùgbàlà ló ní Pétérù pa kó o jẹ. Jesus said, slaughtered Ó ní and láéláé. eat. And he said, Ìran never. bàbá ńlá mi ò jẹrú ẹ̀ rí. My great grandfather Wọ́n ṣe never did. lẹ́ẹ̀mẹ́ta. They Ẹ tried máa it gbọ́ 3 èdè tí times. Jésù ló ń bẹ̀. Listen to the language Ohun used tí by èmi ti wẹ̀ mọ́. what Ẹ má ṣe as pé what. níkẹ́nẹ́. Do not call it unclean anymore. Ìyẹn ni pé nínú ọkàn Ọlọ́run. It means Ó ti in the ṣètò mind of God, ìwẹ̀nùmọ́ fún gbogbo He has cleansing kèfèrí. all the Gentiles. Jẹgbẹ́dẹ̀ ni. Do you understand that? Kò ń ṣe language? kó ṣẹ̀ṣẹ̀ fẹ́ wẹ̀ wá mọ́. Not that he wants Ohun to do tí it èmi now. ti What have washed clean. ṣẹ́kọ̀ọ́ yẹn yé yín. Do we understand? Kò sọ pé àwọn màá fẹ́ wọ́n mọ́. He didn't say, I will wash them. Síbẹ̀ ló sọ Did he say that? pé màá fọ̀ wọ́n mọ́. I will wash Tí them Ísírẹ́lì clean. báyìí, That of èmi yóò mú Israelites. ẹ̀ṣẹ̀ wọn kúrò ní I will ọjọ́ remove náà. their sin Ṣùgbọ́n àwọn on that wọ̀nyí, day. ohun tí èmi For ti, these people, what have washed èmi ti, clean. Have washed èmi ti, clean. má ṣe pé ní Call it not So, unclean. nínú gbòòrìṣà wa, In ohun tí our èmi ti. shrine, all what have washed clean. ohun kan sì tún tọ̀ ọ́ ohun kan sì tún fọ̀ sí i lẹ́ẹ̀kejì pé ohun tí Ọlọ́run bá ti wẹ̀nù ìwọ má ṣe pè é lé èèwọ̀ mọ́. Ohun tí èmi Ọlọ́run wẹ̀nù, What òun have pèlè what? èèwọ̀, ó ní wèrè, ń You call tọ́lọ́ it ló a dá, ó ní kò forbidden. dáa. What God called good, you are calling Ká it òyìnbó ẹ̀, bad. ká òyìnbó ẹ̀, èdè ìwọ̀ yẹn tún lágbára torí mi ò gbọ́ Yorùbá púpọ̀ ẹ̀ má bínú. Yes, yes. Oníbàárì kó bá mi ká má dúró de Acted. oyin ìyá oyin. Acts 10. Acts chapter 10, where Peter was being addressed by the Lord himself. 10:15. 10:15, Abi. And the voice came to him again a second time. Yes. What God has cleansed and pronounced clean, do not you defile and profane by regarding and calling common and hallowed for Má unclean. gbé ní nǹkan asán. Má Don't gbé call ní it yẹ̀yẹ́. common thing. Má ní kò sójú ń bẹ̀. Don't Don't call it say common. it's Má common. gbé ní erémọdé. Don't Má gbé ní say it's yẹ̀yẹ́. child play. Ohun tẹ́mi ti fọ̀ Or mọ́. worthless thing. What Nǹkan have washed gidi ni òun clean. wò yẹn mo ti fọ̀ mọ́. It's a good thing. I've So washed them nínú clean. gbòòrìṣà rẹ, Where ohun tí mo ti in fọ̀ your mọ́. shrine. That is what Kí ni I've mo washed gbé? clean. Níbi tó o ti mú gbó rẹ, Where ohun tí you mo are ti. smoking. What I've Ọkàn washed retí kó clean. tó bá ti wá sáde. It's only That's why accepting ẹ̀tàn ní when ká you tọ̀ come. wọ́n lọ. That is why we are Ẹ̀kan lọ bá wọn commanded ní to follow ojúṣe them. tiwa. Ṣé à ń pé ẹjọ́ kí náà ní kí Pétérù ṣe níbí yìí? Wọ́n ní kó lọ ọbẹ̀. That Peter should go Kí there. Pétérù lọ ni. All he needs to do Àbí is kí náà ní just kí to Pétérù go. ṣe ẹ̀yin ọmọ Ọlọ́run. Just to go to them. Eo ẹ má gbàgbé iṣẹ́ kejì forget. tó gbélé wa lọ. That Just is the go. only assignment Go. given to us. Ẹ lọ ká gbélé dáadáa. Read your Bible Nígbà very tí well. Pétérù débẹ̀, When Peter ta got ló there, ṣiṣẹ́ yẹn jọ? who did that work? So òun ló ṣe lè mọ bó ṣe rí gbàdá. That is why you cannot A know kàn how wá you are ní. saved. Wọ́n kàn ní We kó only orí wa just ni. come. We only come there. It just Àwa want ní to ikọ̀ see. Kristi. We are the Ẹ ṣáà lọ, ẹ wọnú ilé lọ. Ambassador of Tẹ́ ẹ bá Christ. ti débẹ̀. just Ẹ go to wò, the house. màá fún yín When you léde. get there, I will give you the Èmi Ọlọ́run ló language máa, to you. mo ti ṣètò, mo ti fọ̀ wọ́n mọ́. I've washed them Òun lẹ́ni clean. ní I màá rí have plans bẹ́ẹ̀ for lómi. them. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu nígbà tí àwọn kan bá Don't dédé be tẹ̀lé yín wá. surprised when you see some Kí ló people ṣe following débi? You you. can't know it. How do you come here? Òye rẹ̀ ò lè yé ọ. Kò fẹ́ lọ, He didn't want to go. ìlú ipá ló fi lọ. He eventually Tán went bá there gbà by force. láàyè gan-an, Even if Peter should be ìtò ló allowed, máa tò. he will be saying nonsense there. Àbí mo parọ́? Ọlọ́run gan ló pa lẹ́nu mọ́ nínú It's only ìjòkó. God that silenced him. Ìbá Even di he ẹrù lé wa lórí. would have added to our load or Bó ṣe our débẹ̀ body báyìí. when he got there.
mo rójìṣẹ́ yín sá. I saw your messenger. Kọ̀lẹ́nù náà fẹnu lọ́rọ̀. And Cornelius started talking. Ó sọ bí Cornelius. Bólúwa ṣe bá pàdé kí n má sọ̀rọ̀ jìnnà. He talked Pétérù about ní how Ọlọ́run kì í ṣe God met. ojúsàájú. And Peter said, God is no respecter of anyone. Nítorí náà ló ṣe rán Jésù wá. Therefore, Wọ́n kọ he sent Jésù Jesus sílẹ̀. to us, Wọ́n kàn and mọ́ rejected Jesus. àgbélébù. He was Òun ni Ọlọ́run crucified, gbé dìde tó and wá he fi was ṣe not olùgbàlà raised like gbogbo Jesus. àgbáyé gbà. Savior of the whole Wọ́n world. bà lé wọn lórí. And the Holy Spirit came upon those people. Ojú Pétérù yán. And he was surprised. Kí wọ́n lójú ẹ ṣe. Peter was surprised. Bẹ́ẹ̀ ni ìpàdé wa ń lọ. And the meeting were going on. Àwọn gbogbo àwọn entourage tó kó wá. All those who followed him. Torí kò nìkan lọ àwọn Júù ní He gbogbo cannot go wọn. there alone. The Jews that followed him. Àmàrí èwo ló ṣẹlẹ̀? What is happening to these people? Ajá máa ń gbó. The dogs were barking. Ajá máa ń gbó. Dogs were barking. Kíákíá àti ṣèpàdé. Ẹ má dẹ́ṣẹ̀ o. Don't sin. Ẹ má tá àgbà làwọn eléyìí o. The same Holy Eléyìí Spirit ṣajá o. accepted. ẹnu This sì is ya the àwọn law. onígbàgbọ́ ti ìkọlà iye àwọn tí wọ́n Pétérù wá nítorí tí a tú ẹ̀bùn mímọ́ sórí àwọn kèfèrí pẹ̀lú. A ṣe wọ́n. They were surprised. Pétérù wa ní. Peter now Ẹjọ́ said, ẹ má ṣèpàdé. don't hold any meeting. Ṣé àwọn tó gbẹ̀ mọ́ gẹ́gẹ́ bí àwa yìí? People that receive A Holy lè Ghost, dẹ́kun as I omi. said, ẹnikẹ́ni a lè ṣòfin omi kí a máa bá àwọn wọ̀nyí tí wọ́n gbẹ̀mí. Ṣé ẹnikẹ́ni lè ṣòfin pé ká má ti àwọn wọ̀nyí ìbọn mi? can anyone prohibit Ìgbà us tó from ń gbé sí baptizing these ìpàdé, people? ó padà When he délé was lọ invited jẹ́jọ́ to lọ́dọ̀ the àwọn meeting. àgbààgbà. That is, he was called Kí to ni a mo pè é? meeting by the elders of the church. O tó bá ti ta ko àṣà ó jẹ́jọ́ lọ́dọ̀ àwọn àgbààgbà. You are contradicting the Má jẹ́ kẹ́rù tradition. bà ọ́. You will be called to a meeting. Don't be afraid. Nígbà tó dọ́dọ̀ wọn tó When he ó lo got to èdè their kan meeting, níbẹ̀ ni mo ṣe lè fáàsì bẹ́ẹ̀ He ní used àṣà a ìlẹ́wọ̀n. particular language Ó there. ní ta ni èmi láti di Ọlọ́run Who lọ́nà? am I to hinder God? Ta ni èmi láti di Ọlọ́run lọ́nà? Who am I to hinder God? Ẹnìkan ò lè di Ọlọ́run lọ́nà nínú ayé No rẹ̀. one can hinder God in your life. Àwọn tí ìbá di Ọlọ́run lọ́nà Those Olúwa pa wọ́n who- ní ẹnu mọ́. Who would have hindered God? Ìjú ẹ̀ God ní ìṣẹ́jú silence méjì kò them. sẹ́ni tó lè di Ọlọ́run nínú Close ayé your mi. eyes in 2 minutes. That Ẹni no bá one fẹ́ can di hinder Ọlọ́run, your wá way pa lẹ́nu in mọ́. my life. Kò sẹ́ni tó lè di Ọlọ́run. No one can hinder you. Ẹnìkan ò lè di Ọlọ́run. No one can hinder you. Ẹnìkan ò lè dá ọ dúró, ẹnìkan ò lè dènà mọ́. No one can stop you. No one can Torí stop àyànfẹ́ you. ló fi ṣe mí láti pilẹ̀ṣẹ̀ ayé Because fún ayé mi. no one can prevent your plan from coming to pass in my life. In Jesus' name, our Ṣàmìnà kó Lord, we pray. kalẹ̀ dáadáa. Shout So mo amen. kàn fẹ́ ń jẹ́ kó kalẹ̀ pé I kó máa just want gbogbo us ohun to tá à ń kàjẹ́ understand. bá ti ká pé wàhálà ohun ojú tọ́lọ́run ń wá bí mo ṣe máa rí. How God will save some Ẹlòmíì tí ò souls. bá rí wàhálà kò ní rí gbàdà. There are some people, if they didn't pass through trouble, they will not be saved. Àjẹjẹ ọ. Tó o bá ní wàhálà yẹn ò lè If you don't dọ́nà. have some trouble, you can't know God. Some of us wàhálà ló gbé wa dénú ìrere. Ọ̀pọ̀lọpọ̀ wa ìṣòro ló mú wa débi. Ọ̀pọ̀lọpọ̀ wá sì lé bí igi báyìí tí a lé bí irin. Even some Tí a of dàbí us ìjọba are Róòmù. still so hard, like the kingdom of Tí a Rome. sì lé bí irin nínú ṣọ́ọ̀ṣì. We are still Ọlọ́run so mọ̀. hard. Irin in yẹn character. aṣẹ́, irin yẹn aṣẹ́. God will Irin yẹn do Ádámù, one day Ádámù, that Adìyẹpẹ̀. iron will become a clay. Wàhálà ni òkúta It's a máa problem. kọlu irin nísìnyí. The stone will hit that iron. Ẹsẹ̀ ni wọ́n ti gbé òkúta lu irin àtàmọ̀ tó wó That is lókè the lókè. mixture of iron and So clay. tó o bá ń gbanú So, wàhálà kọjá just drop on it. má bàlù má jẹ́ kọ́kọ́ ẹ If you bàjẹ́. are passing through some God meant challenges, well. don't Sọ be bẹ́ẹ̀ disturbed. God you meant well. Pé rere lọ́lọ́run fẹ́ fún Ìjọ ẹ̀ mi. Ọlọ́run you meant well. Pé òun rere Oh, lọ́lọ́run Robi fẹ́ dé fún mi mi. lórí. You never think of evil over me. Wàhálà ilé máa já sáyọ̀. This trouble will resulted into Ìgbàlà ní joy. ti Ọlọ́run wá. Salvation is our Ìgbàlà Lord. ní tirẹ̀. Salvation is Ó our gba Lord. ọlá, ó gba ògo. You will receive glory and Ìgbàlà honor. ní tirẹ̀, ó gba ọlá, ó gba Salvation ògo. belongs to God. Ìgbàlà ní tiẹ̀ o bàbá. Salvation Ìgbàlà ní tiẹ̀ o of bàbá. God. Salvation is Ó from gba ọlá, ó God. gba ògo nínú eléyìí tí mò ń là kọjá You yìí. will receive glory in what Ìgbàlà I'm ìgbàlà passing ní through tiwọ́ now. Ọlọ́run ẹlẹ́dàá. Salvation is of God. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ní agbàdúrà. In Jesus' name. Ṣàmìnà kó kalẹ̀ dáadáa. Shout amen. So a ti wá asọ́nidahoro yẹn á wọnú tẹ́ḿpìlì. That desolator will enter into the temple. Á pera rẹ̀ ní Ọlọ́run. He will call himself God. Júù abínú.
And the Jew will revolt. Júù ò lè ṣàṣeyọrí bọ́n ṣe lé Antichus lọ léléyìí. The Jew cannot be successful as they send out Antichus. Eléyìí ló máa lé wọn lọ. This one will send them Ó packing. máa fojú Júù rí. He will deal with them Ṣùgbọ́n seriously. nínú lílé lọ yẹn. But in that scattering, Ètò Ọlọ́run á wá ṣẹ. then the plan of and purpose of God will Á not be dàbí fulfilled. pé asọ̀nìdàkọ̀rọ̀ yẹn ní upper hand. It Ṣùgbọ́n kò will lè be rí as upper hand. if the desolator is ruling. Mo fẹ́ ka Bíbélì sí ọ o. Á dàbí pé ó ní kí ni mo pè é. See, it's Iṣẹ́ succeeding. méjì máa ṣẹlẹ̀. Two things will happen. Àwọn Júù tí wọ́n lé lọ tán sá lọ. The Jew that were Apá running kan away, sá lọ. some will Á run away, lọ pa wọ́n mọ́. and they will be kept. Apá kan ò lọ bì kankan. Some will remain. Nínú wàhálà yẹn náà máa rí gbàlà. In that trouble, they be saved. Kí mo ní wọ́n máa ṣe? Jẹ́ ká máa mú lọ díẹ̀díẹ̀. Ká máa mú lọ díẹ̀díẹ̀. Ibi tí mi ò bá kà dé, mi ò bá ṣẹ̀kọ́ dé. If I'm Lọ gbé unable to Bíbélì finish ẹ̀ṣẹ̀ outline all tó wà lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n màá yan díẹ̀díẹ̀ kó lè yé wa. With the outline, then. Shout hallelujah. Eke hallelujah. Shout hallelujah. Eke hallelujah. Ẹ jẹ́ ká lọ sí ìwé Ìfihàn orí 12. Revelation Kẹ́ chapter wo 12. sísá Ísírẹ́lì yẹn And let's láti see ẹsẹ̀ ìkẹtàlá dé ìkẹtàdínlógún. Ẹ jẹ́ ká wo bọ́n ṣe verse máa 13 to sá. 17. nígbà tí dragoni náà rí i pé a lé òun lọ sí ilẹ̀ ayé Bẹ́ẹ̀ni, ó ṣe inúnibíni sí obìnrin tí ó bí ọmọkùnrin náà. ó ṣe inú ni bí ni ibi bíbí yẹn mo máa parí ẹ̀kọ́ alẹ́ sí. And when the Ó ṣe dragon inú saw, ni bí ni sí obìnrin He persecuted tó the bí woman. ọmọkùnrin náà. Bíbélì lẹ́ ń kà. As when if the you are- dragon saw that it was cast down to the earth, he went in pursuit of the woman who had given birth to the male child. a sì fi apá ìyẹ́ méjì ti idì ńlá náà fún obìnrin náà. But the woman was supplied with the 2 wings of a giant eagle, pé kí ó fò lọ sí aginjù so that she might fly from the presence of the serpent Sí, into the desert, sí ipò rẹ̀ níbi tí a gbé bọ́ ọ fún àkókò kan àti fún àwọn àkókò. to the retreat where she is to be kept safe and be fed for a time and times. àti And- f- Kàkátàn. àti fún ìdajì àkókò kúrò lọ́dọ̀ ejò náà. and half a time, 3 1/2 years, or 1,260 days. ejò náà sì tú omi jáde láti ẹnu rẹ̀ wá bí odò ńlá sẹ́yìn obìnrin náà kí ó lè mú kí ìsàn omi náà gbà á lọ. Then out of his mouth the serpent spurted forth water like a flood after the woman, that she might be carried off with the torrent. ilẹ̀ sì ran obìnrin náà lọ́wọ́ ilẹ̀ sì ya ẹnu rẹ̀ ó sì fi sàn omi náà mu tí dragoni náà tú jáde láti ẹnu rẹ̀ wá. But the earth came to the rescue of the woman, and the ground opened its mouth and swallowed up the stream of water which the dragon had spurted from its mouth. dragoni náà sì bínú gidigidi sí obìnrin náà ó sì lọ bá àwọn ẹrú ọmọ rẹ̀ yòókù jagun tí wọ́n ń pa òfin Ọlọ́run mọ́ tí wọ́n sì di ẹ̀rù Jésù mú. So then the dragon was furious and rushed at the woman, and he went away to wage war on the remainder of her descendants, on those who obey God's commandments and who have the testimony of Jesus Christ and adhere to it and bear witness to him. Ẹ ṣe ẹ jẹ́ kí n sọ ibi ní ṣókí. Ẹ̀kọ́ yẹn lè yé. Níbí yìí ó A ń rọ bí particular ọmọ. woman was traveling. Obìnrin tó ń rọ bí ọmọ yẹn. The woman traveling. Bí àkókò mi kúrú obìnrin yẹn ẹ sáré ka ẹsẹ̀ kínní sí ibi ìkẹfà. Ẹ sáré. àmì ńlá kan sì hàn lé ọ̀run. Bẹ́ẹ̀ni. And a great sign, wonder, warning of future events of obvious significance appeared in heaven. obìnrin kan tí a fi oòrùn wọ̀lé aṣọ. Ẹ máa wo A woman clothed with the obìnrin sun, kan tí a fi oòrùn wọ̀ ní kí ni mo pè é. aṣọ Ẹ fagisi di oòrùn. Yes. òṣùpá sì ń bẹ lábẹ́ ẹsẹ̀ rẹ̀. with the moon Òṣùpá ń under bẹ ní her abẹ́ feet. ẹsẹ̀ rẹ̀. Yes. adé oníràwọ̀ méjìlá sì ń bẹ lé orí Ó ní rẹ̀. adé obìnrin yẹn ní o. Adé wo ló wà lórí rẹ̀? oníràwọ̀ méjìlá. Ìràwọ̀ mélòó ló wà lórí adé yẹn? méjìlá. ó sì With the lò moon under her feet, and with a Bíbélì great nìkan. gallant terror of 12 stars on her head. ó sì lóyún ó sì kígbe ní ìrọbí ó sì Ó wá sí lóyún. ìrora àti bímọ. Ó lóyún, ó kígbe,
ó ń múra láti bímọ ó wá ń rọbí. She was pregnant and she cried out in her death pangs in the anguish of her delivery. Bíbélì lẹ̀ ń kà. àmì mìíràn sì hàn lé ọ̀run. Another sign appeared in heaven. sì kíyèsí dágọ́nì pupa ńlá kan tí ó ní orí méje àti ìwo mẹ́wàá àti adé méje lé orí rẹ̀. And then another sign appeared in heaven, and behold, a great red dragon, having 7 heads and 10 horns, and on his head were 7 diadems. ìrù rẹ̀ sì wọ́ ìdá mẹ́ta àwọn ìràwọ̀. And his tail swept away a third of the stars of heaven, ó sì jù wọ́n sí ilẹ̀ ayé. and threw them to the earth. dágọ́nì náà sì dúró níwájú obìnrin náà tí ó fẹ́ bímọ. And the dragon stood before the woman who was about to give birth, pé nígbà tí ó bá bí i kí ó lè pa ọmọ rẹ̀ jẹ. so that when she gave birth, he might devour a child. Ìjà òpin yẹn le. ó sì bí ọmọkùnrin kan tí yóò fi Àwọn ọ̀pá ẹ̀mí pọ́mọjẹ́ yóò kó òun lé yín lórúkọ Jésù. Amen. Children will disappear from your house. ó sì bí ọmọkùnrin kan tí yóò fi ọ̀pá irin ṣe àkóso gbogbo àwọn orílẹ̀-èdè. And she brought forth a male child, one who is destined to shepherd, rule all the nations with an iron staff, scepter, and a child a was sì got up to God and to his throne. a sì gbá ọmọ rẹ̀ lọ sókè sí ọ̀dọ̀ Ọlọ́run àti sí orí ìtẹ́ rẹ̀. obìnrin náà sì sá lọ sí aginjù níbi tí agbé ti pèsè àyè sílẹ̀ dé láti ọwọ́ Ọlọ́run wá pé kí wọn kí ó máa bọ́ ọ níbẹ̀ ní 600 ọjọ́ ó lé 160. And the woman herself fled into the desert wilderness, where she has a retreat prepared for her by God, in which she is to be fed and kept safe for 1,260 days, Sísá tó wá ń sá 42 lọ yẹn. months. Is running or are running. Obìnrin yẹn wá ń sá lọ sí aginjù. The woman escaped 1,260 the days wilderness. or 42 months ẹgbẹ̀fà ọjọ́ ó lé or 160 time àbí oṣù at méjìlélógójì. times and half Ìgbà a time. àwọn ìgbà àti Ọdún ìlàjì kan, ìgbà. ọdún méjì àti ìdajì ọdún ó jẹ́ ọdún mélòó? Mẹ́ta àbọ̀. 1,260 days ní èdè yẹn tí wọ́n kọ Bíbélì ìgbà ayé àwọn Róòmù ni wọ́n kọ́ èdè Róòmù That is nígbà the Roman náà language then. oṣù méjìlélógójì ló ń jẹ́ ọdún mẹ́ta àbọ̀ àbí 42 bẹ́ẹ̀ kọ́ months means 3 òun and náà a ló half ń years. jẹ́ 1,260 days. Àti ẹgbẹ̀fà ọjọ́ ó lé ogójì So- ó lé 160. ọdún méje láàárín ọdún méje yẹn Within, ní aṣòdì aṣọra rẹ̀ di Ọlọ́run. within that 7 years, that Antichrist will Ẹ turn má himself to God. gbàgbé Don't forget. aṣòdì tó ń ṣèjọba mo ti kẹ̀kẹ́ kọ́ yẹn níjẹ̀jọ́. The Antichrist that is ruling. Èṣù gbé ìtẹ́ rẹ̀ fún. The Satan give him Ta ni mo ló all gbé his ìtẹ́ rẹ̀ fún? throne. Ẹ rí i pé wọ́n ní dragoni ejò ńlá ni. That is dragon. Ó gbé ìtẹ́ That rẹ̀ great fún. Òun snake. lẹ rí níbẹ̀ yẹn. Orí adé méje wà lórí rẹ̀. There are Oníwo 7 mẹ́wàá aládé méje. Ten Òun ló ń heads. ṣe àkóso gbogbo ìjọba ayé. 10 heads. Ejò ni. Is ruling Dragoni over ni. the Kí ni mo dragon. gbé? Èèwò. It's a Òun dragon. ló ń ṣe ìjọba ayé. Is ruling the whole Etí world. ọkàn rẹ̀ níjọ́sí. His plan Pé then yóò gbé ìtẹ́ mi ga ju àwọn ìràwọ̀. my Èmi throne yóò jókòó above lórí all òkè stars, Ọlọ́run. and I Mo will fẹ́ ṣe sit upon the ìjọba. mountain of God. I want to Ọlọ́run rule. nílò dánwò. God said, go and try it. Dídánwò tó dẹ̀ máa dánwò yẹn And as he tried ènìyàn it, ló máa lò He will use human beings láti ṣe ìjọba to ọdún rule. méje. That Ọdún mélòó is ni for mo that 7 pé? years. So ìjọba ọdún méje yẹn ìjọba ejò ni. That ruling for 7 years is for the Ìjọba snake. kí ni mo pé? That is the dragon. Gẹ́gẹ́ bí ìjọba mídíà àti pàṣẹ Just àṣejọ́ like ìjọba the kingdom of Media and Persia. Ram. Ìjọba Greek jẹ́ ìjọba ewúrẹ́. As Media and Persia is of the ram, and Àbí that of ìjọba Greek is of eagle. Ìjọba Bábílónì jẹ́ ìjọba kẹ̀nìún. That of Babylon is of lion. Ṣùgbọ́n eléyìí ọlọ́dún méje yìí But ejò. this one is a snake. Kí ni mo pè? Ejò láíláí That ni. is that old serpent. So òfin fẹ́ dé ó fẹ́ rọrùn. So òun ló máa parí ètò ìjọba ayé orí ẹ̀ la máa fọ́kàn He yìí. will Shout his head hallelujah. broken at Ṣé Lord Bíbélì Lord. yé yín? O ibi tá à ń kà yìí ẹ má gbàgbé
Don't forget, torí àwọn oríṣiríṣi where we are àwọn reading àtakò now, ẹ̀kọ́ lẹ̀ máa gbọ́ there are nínú some different ẹ jẹ́ contrary kí kankan kọ́kọ́ wọlé nínú ọkàn doctrine. yín. Understand Jòhánù this la first. fi ìran yìí fún. This vision was shown to John. Kọ̀wé ohun tí o rí, Write kọ̀wé what ohun you tí see. ń bẹ, Write what kọ̀wé ohun tí you yóò hear. ní kẹ́ni. And what So we gbogbo ohun tó call wà ń bẹ what kò sí nǹkan coming àtẹ̀yìnwá ń bẹ. all that is written here, there Torí is àwọn nothing kan máa that ń is rí bá sí past. chapter 12 yìí pé Some people ìgbà do refer to this tí chapter a 12, ní èṣù lọ́rùn that wọn when ò Satan tí ì was fìgbà sent kan to ní èṣù obey, lọ́rùn o. Ó wà lọ́rùn digbídigbí ó ń lọ bẹ̀bẹ̀. that is Satan. Olùfẹ̀sọ̀ ní dòní. He is an accuser till today. Kí ni mo pè é o? Torí tiẹ̀ ni Jésù ṣe lọ jókòó tó ń Because gbẹ́jọ́ of wàárò. him, Jesus Gbogbo ẹjọ́ kẹjọ́ was sábà sitting mú wá by the lórí right hand ẹ̀yin ọmọ Ọlọ́run. Jésù ló ń dàrú lónìí. and is there as our advocate. Iṣẹ́ Any ìrẹsẹ̀ ni accusation alákòóbá ni. Kí of ni mo borúkọ Satan, ẹ̀? Jesus is scattering them. Ew. He is an Kó implicator. lọ fẹjọ́ ẹ̀sùn pé Ọlọ́run Just ẹni àwọn to accuse onígbàgbọ́ ẹnìyẹn lọ wò wọ́n. Those are your believers. Orí Go and look at them. àwọn Look tó at ní them. àti fẹ̀jẹ̀ wẹ̀ ó rí wọn. Look at the people that you said you worship Jésù your àwọn aṣọwọ́ blood. ẹ̀ bẹ́ẹ̀. And Jesus will raise up his hand. Gbogbo ẹjọ́ tó gbé wá ó ṣe kéde ó All dàrú. his accusations Olóòtú sọ pé scatter. bí ẹ̀yin bá dẹ̀ṣẹ̀ That is why he ẹ said, má dẹ̀ṣẹ̀ o even if you ṣùgbọ́n bẹ́ẹ̀ sin, bá don't dẹ̀ṣẹ̀ sin, but ẹni if you agbẹjọ́rò sin, síbo. you have an advocate Èèò in the presence ẹnìkan of máa God. gbogbo ẹjọ́ kẹjọ lórí ọ̀rẹ́ yóò dàrú pátápátá. Any Amen. accusation tó will máa be bẹ̀rù scattered. mo ti sọ náà pàdé lọ I gba said kásẹ̀tì it. ẹ̀. Don't Má be bẹ̀rù afraid. pé èèyàn kan rojọ́ mọ́ àwọn kan Don't be rojọ́ afraid that wọn ò ní kán máa somebody rojọ́ wọn á rojọ́ accusing òfò náà you. máa mú lórí ọ̀rọ̀ They rẹ̀. will continue to Amen. accuse you, but they will not succeed. tó wọn ò tí ì lé lọ́rùn tó ìsọtẹ́lẹ̀ ọjọ́ ọ̀la It's a prophecy for Kí ni the mo pè é? future. ìyẹn dẹ̀bẹ̀ láti orí kẹrin And that one gòkè started wá from níhìn chapter 4. èmi Come yóò fi ohun up tí yóò kù hither. lẹ́yìn. I will show you what So will happen gbogbo ohun tí a kọ láti thereafter. orí kẹrin títí dé orí kejìlélógún All that is written from Ìsọtẹ́lẹ̀ chapter 4 ọjọ́ to ọ̀la 22 is a ló jẹ́ future fún prophecy. Jòhánù tó wà lérékùṣù pa. Proof. Shout A future hallelujah. prophecy for John that was Shout the island hallelujah. of Patmos. Shout Okay, hallelujah. hallelujah. So kí la fẹ́ mú jáde níbí? What are we trying to bring out here? Kókó bíi méjì ni mo ló ká mi lára lálẹ́. I said two Ìkíní points. It's very wàhálà important. Jacob The trouble of Jacob tó máa mú ìgbàlà wá. that will bring about salvation Sísá Ísírẹ́lì. and the running of Gbogbo Israel. ohun tó wà nú ẹ̀ ni òun fẹ́ gbàlà. Or that is, what he have in mind is that he Màá wants gbé to tẹ̀lé say, lánàá wàhálà kọjá bẹ̀ tí wọ́n á rí gbàlà. I will make them pass through trouble, but they will say, Shout hallelujah. Eke hallelujah. Shout hallelujah. Eke Hallelujah. Shout hallelujah. Hallelujah. Máa kó pọ̀ torí tí mo bá ní kí n máa tó bó ṣe wà ní ìwé máa pẹ́. Obìnrin tó ń rọbí The traveling nínú woman, Bíbélì Ìsíkẹ́lì orí kẹrìndínlógún Ezekiel chapter àfi 16, Ísírẹ́lì wo obìnrin àníkà. Gbogbo Israelite ìwé was Òsíà compared with a woman. kí la fi Ísírẹ́lì wé. In Hosea, Ew. Israelites were Tẹ́ bá compared túbọ̀ with sí a Àìsáyà woman. 54 In Isaiah chapter kí 54, la fi Ísírẹ́lì wé. Ẹlẹ́dàá rẹ ni Ọkọ rẹ. wọ́n ní obìnrin tí a kọ̀ sílẹ̀ bí thou obìnrin ìgbà art a ìwé rẹ̀ Ísírẹ́lì forsaken ni. woman. Shout hallelujah. So Hallelujah. nínú orí kejìlá ìwé ìfihàn tẹ́ ka yẹn. In chapter 12 of Obìnrin Revelation, a tó woman, dúró that is yìí this woman tó ní oòrùn òṣùpá that has sun, a padà sọ́dọ̀ And who Jacob will a return to padà Jacob. sọ́dọ̀ Joseph alálàá returned to Joseph. èmi rí the dreamer. oòrùn I saw a àti sun òṣùpá And àti moon. ìràwọ̀ méjìlá And 12 kí ni wọ́n ń stars. ṣe. Wọ́n forí balẹ̀ Bow down. So fún mi. gbogbo ohun tó ń jẹ́ ìṣẹ́lẹ̀ là á kójọ sára obìnrin yẹn. all that were Israel Oòrùn was gathered unto òṣùpá that woman. àti ìràwọ̀ mélòó. Sun, moon, and 12 stars. ìràwọ̀ mélòó. Méjìlá. Rule of first mention. Bá a ṣe Ní túmọ̀ ibi tí wọ́n ti Bíbélì kọ́kọ́ nìyẹn. fẹnu kàn án nínú Ibi tá a ti Bíbélì. fẹnu kan ní Bíbélì nìyẹn. O ò dẹ̀ tún lè rí níbòmíì mọ́. You cannot see it elsewhere Ibi o bá again. ti tún ní Bíbélì. Ísírẹ́lì ló ń tọ́ka sí. Anywhere you find it in the Bible, it's So referring to Ísírẹ́lì Israel. ni obìnrin yẹn. That is, that woman is Ó fẹ́ bí Israel ọmọ. traveling. Ọjọ́ tí Ọlọ́run máa gba orílẹ̀-èdè là. A day, Àwa God lọ will sọ́dọ̀ àwọn save the wòlíì. nation. We will go to the prophet, Jeremiah, ìwé Isaiah. Jeremiah àti Isaiah. Ẹ jẹ́ ká ka díẹ̀ ká fi wéra. So yẹn á jẹ́ kí Let's á do jẹ́ a kí kind ọ̀rọ̀ of ìbímọ comparison. kọ́kọ́ yé wa kí n tó máa That will sọ̀rọ̀ make us sísá. understand the A lè sopọ̀. A lè sopọ̀. Jeremiah chapter
30 verse 4 to 7. Ìwé Jeremiah Isaiah orí chapter 66 verse 7 to 10. Ẹ jẹ́ ká èyí sì sáré lé ọ̀rọ̀ ká. tí olúwa sọ ní ti Ísírẹ́lì àti ní ti Júdà. And Yes. these are the words the Lord spoke concerning Israel and Judah. Nítorí báyìí ni olúwa wí. Yes. Thus says the Lord. Àwa ti gbọ́ ohun ìwárìrì. A We gbọ́ have heard a ìwárìrì. voice of trembling and panic, of terror and not peace. Yes. ẹ̀rù kì í Yes. sì ṣe ti àlàáfíà. Bẹ́ẹ̀ni. ẹ̀yin ṣáà béèrè kí ẹ sì rí bí ọkùnrin á máa rọ bí ọmọ. Ask now and Ohun see. ìwárìrì. Ohun ìwárìrì. Ọjọ́ ẹ̀rù. Ẹ wá wádìí. Ẹ rí ọkùnrin tó ń rọ Have you bíbí. ever seen a man traveling before? èsè tí èmi fi rí gbogbo àwọn ọkùnrin pẹ̀lú ọwọ́ wọn lé ẹ̀gbẹ́ wọn. Why then do I see every man with his hands on his loins, bí obìnrin ti ń rọbí. Bí like a obìnrin woman tí ń in labor? tí a sì sọ gbogbo ojú di jíjoro. Why are all faces turned pale? ó ṣe Ó ṣe. Alas, nítorí ọjọ́ náà tóbi for Bẹ́ẹ̀ni. the day will be great, tó bẹ́ẹ̀ tí kò sí ọ̀kan bí irú rẹ̀. so that none will be like it. ó jẹ́ àkókò wàhálà fún Jákọ́bù. It will be the time of Jacob's Síbẹ̀. unequaled trouble. síbẹ̀ a ó gbà á kúrò nínú rẹ̀. Wàhálà tó bá là But kọjá you be láyé saved ìgbà out of yóò it. gbà nínú rẹ̀. amen. Ọlọ́run ló wọ́n á gbà á torí ètò ìgbàlà. Because of the plan of Ìyẹn níbí salvation. Sọmarílẹ̀ Ísírẹ́lì alanu wàhálà kọjá. That is, Wàhálà Israel yẹn has passed through wọ́n á trouble. dàbí ìgbà tí wọ́n ń rọ bí It ọmọ. will be as if a woman is Ojú traveling. àjòrò ara ni wọ́n. They will look pale. Ṣùgbọ́n ìgbàlà ló máa tebẹ̀ jáde. But salvation will emanate from Wàhálà that. tó ń là á kọjá kí ló máa tebẹ̀ jáde. The trouble you are passing Ìṣẹ́jú through kan fún bẹ́ẹ̀, today, ìgbàlà ló máa tinú salvation ilé will come out ìjáde. of it. Ìgbàlà ló máa tinú wàhálà mi jáde. Salvation will come out Ìgbàlà of ló this máa tinú trouble. wàhálà tí mò ń là kọjá Salvation jáde. will come out of this man Tó wà lọ́kàn rẹ̀ traveling. ní ìgbàlà. What you have in mind is Eléyìí ó ṣe salvation. ìparun ìgbàlà ló máa This tebẹ̀ is not jáde. destruction, but salvation. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. In Jesus' Amen. name. Sàmì ẹ̀ dáadáa. Amen. bẹ́ẹ̀. Àìsáyà kí mi tuntun yí kí mi yá èdè bàbá Paul lò. Àìsáyà ti ẹ̀ láyà. Isaiah Òkúkú wá was so ṣàlàyé. bold, he explained. Àìsáyà chapter 66. Ìwé Ẹgbẹ́ Isaiah Jésù orí kéde. kẹrìndínláàádọ́rin. Before Zion travailed, Ẹ̀hẹ́n. she gave birth. Ṣé ẹ gbọ́ bẹ́ẹ̀ ni? Kí Síónì ò tó rọbí. kí ó tó rọ bí ó bímọ. Ẹ rí i pé bó ṣe ń rọbí tó fẹ́ bímọ yẹn. As he was traveling to Ejò deliver, dúró níwájú the rẹ̀. snake was standing Pé kò before ní him. bí ọmọ tó bá tilẹ̀ bímọ kó kó ṣe That kí he ni will kó not pa á. deliver. That the moment he Pé kò ní delivered the bímọ. baby, he will kill the baby. Wọ́n ní Ọlọ́run ló ran obìnrin yẹn lọ́wọ́ tó fi bí. And God helped the woman. Wàhálà to tó ń deliver là the kọjá ó ìrànlọ́wọ́ gbàánú rẹ̀. Amen. baby. You will receive help from above. Ìṣẹ́jú méjì. Olúwa rán ìrànlọ́wọ́ sí mi nínú wàhálà tí mo ń là Oh kọjá. Lord, send Rán help. ìrànlọ́wọ́ sí mi Send Olúwa. help to me in this Ojú trouble. toro ara ni mí Olúwa mi ò lè rán I mi look lọ́wọ́. pale. Wọ́n náà mọ̀ pé ó lé o bàbá. You know, it's so Ó lé o tough. Olúwa ó lé díẹ̀ o. Ṣùgbọ́n Ọlọ́run rán ìrànlọ́wọ́ rẹ̀ sí mi. Lord, send help. Rán ìrànlọ́wọ́ sí mi látọ̀run Send wá. help unto me from above. Ọdún yìí ń lọ o, rán ìrànlọ́wọ́ sí mi This látòrí ìtẹ́ rẹ̀ year wá. is running out. Send help to me. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni a gbàdúrà. In Jesus' name, our Lord, So we pray. ẹ̀ẹ́rì bẹ́ẹ̀ yẹn, ìrọ̀bí tí a ń kà ní chapter 12 of Revelation, sọtẹ́lẹ̀ ti sọ nípa rẹ̀ pé Síónì rọ, Robbie. Ísírẹ́lì rọ. Revelation 12, Robbie. there is a prophetic Máàkà. utterance about Before me her that pain came Zion upon is her, she was Rebellion. delivered of a male child. kí ìrora rẹ̀ kí ó tó dé. ẹ máa gbọ́ ó bí bẹ́ẹ̀. ọmọkùnrin kan. Ó bí kíni o. ọmọkùnrin Elijah. Kì í kan. ṣe bí Jésù ni wọ́n ń sọ níbí yìí. They are not talking about A the lè Jesus. bí orílẹ̀-èdè ní ọjọ́ kan. And Ẹ a máa kà lọ. nation. Ẹ máa ta kà ni lọ. ó ti gbọ́ irú èyí rí. Ẹ o, As ta heard ni ó of ti such gbọ́ as irú me, èyí rí. bẹ́ẹ̀ni, ta ni ó sì ti rí irú èyí rí. bẹ́ẹ̀ni. who has seen such things? ilẹ̀ lè hu nǹkan jáde ilé ọjọ́ kan bí. Shall a land be burned in one day? tàbí aha lè bí orílẹ̀-èdè ní ọjọ́ kan Sọ náà. bẹ́ẹ̀, shall a nation be brought forth in a moment? lolúwa yóò ṣe ọ̀nà tí ó gbé gbà ní èmi kò mọ̀. ṣùgbọ́n mo gbàgbọ́ yóò rí fún mi. gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. àánú ìrìn àjò ni yóò fi bá mi Àwẹ̀ ìwọ máa wádìí bó ṣe máa ṣe. Don't
Find out how he will do Má it. wá di bó ṣe máa ṣe. Don't bother A yourself lè on how bí he will orílẹ̀-èdè ní do ọjọ́ it. kan. And a nation A lè gbin àgbàdo lónìí ká dẹ̀ ká found lónìí a jẹ̀bi. day. Can you plant a maize today? and Olúwa ló harvest wò ó it ṣe today? bẹ́ẹ̀. God said he will do it. Olúwa wàá ṣèyanu lórí ọ̀rọ̀ mi. Lord, you will do Ọ̀nà tó máa gbégbà ẹ̀mí ò mọ̀. How you will do it, I don't know. Ọ̀nà tó máa gbégbà ẹ̀mí ò The mọ̀. way you will do it, Bó I ṣe máa ṣe don't mi know. ò mọ̀ How you o. will do it, I don't know. Jésù Olúwa wa. In Jesus' name. Orílẹ̀-èdè kí ni mo pè é? ìbí orílẹ̀-èdè. Tábà ti sọ pé ìbímọ. When we are talking Bàbá of wa Paul Apostoli ó jẹ́ ká mọ ohun tó ń jẹ́ ìbímọ He made us to understand nínú ètò what ìgbàlà giving nínú ìwé back means Gàlátíà in orí the ìkẹrin salvation. In ẹsẹ̀ Galatians chapter 4, kọkàndínlógún verse 20, ó lé ẹ̀yin verse ọmọ 19. mi tí mò ń rọbí títí a fi ṣe ẹ̀dá And Kristi children lẹ́nu that are yẹn. travailed till the nature of Christ is made Bíbélì in you. sọ̀rọ̀ ẹ̀yin ọmọ mi kéékèèké. yes ẹ̀yin tí mo tún ń rọbí. bẹ́ẹ̀ ni títí a ó fi ṣe ẹ̀dá Kristi nínú yín. mo rọbí lérí yín ni I travail on you. mo ń ṣe ìrọbí I'm nínú travailing ìnira in nínú affliction, wàhálà in trouble. ni mo mú ìrere wá bá I yín. brought gospel unto Mo you. ti sọ sẹ́yìn inú wàhálà In inú àìlera affliction, inú in ìṣòro infirmity, mo mú ìrere wá kẹ́ lè rí I ìgbàlà brought salvation so inú for wàhálà you to ni be mo saved. bí yín I inú ìrora ni give mo birth to bí you yín in trouble. shout hallelujah. Ṣẹ́kọ̀ọ́ ń yé mi bẹ́ẹ̀ ni Bíbélì máa ń tora ẹ̀ ní kèé kọsẹ̀ Bible will never stumble. ṣé ó yé wa díẹ̀ Do we understand? Ọlọ́run á jẹ́ kó yé wa o May God make us to understand. Ọlọ́run á jẹ́ kó yé wa o. God will make us to So understand. ọmọ tí wọ́n máa bí yẹn This child, kì í ṣe ìbí Jésù mo tún tẹnu mọ́ o. I emphasize, is not the birth of Christ. Ìbí Jésù ò ní kankan ṣe fún ọjọ́ ọ̀la lẹ́yìn ìgbà tí Jésù jókòó lórí ìtẹ́ The lókè. birth of Christ has nothing to Kì í do ní with ṣe our ìbí Jésù future náà ṣáyà máa máa tọ́ka after sí Jesus is sitting by níbẹ̀ the tó bá right hand ilé of yìí God. ètò ìgbàlà. This is the plan of salvation. Pé a gba apá kan là That ní Ísírẹ́lì. will be saved from Israel. Bí Ísírẹ́lì pọ̀ bí iyanrìn òkú. Though there may be so many. Isaiah chapter 9. Ìwé Àìsáyà orí kẹsàn-án. Sorry. Romans chapter 9. Isaiah ló ti kó tiẹ̀. Róòmù orí kẹsàn-án. Verse 27, 28, 29. Àìsáyà sì kígbe nítorí Ísírẹ́lì pé Bẹ́ẹ̀ni, bí iye àwọn ọmọ Ísírẹ́lì bá rí bí iyanrìn òkun bẹ́ẹ̀ni. apá kan lè á gbàlà. And Isaiah calls out over Israel, though the number of the sons of Israel be like the sand of the sea, only the remnant, a small part of them, will be saved. Apá kan là ó ṣe kéne. Ni a ó Part gbàlà. of them will only Ìgbà be tó lóun saved. fẹ́ ṣiṣẹ́ ìgbàlà yẹn When God want to do the work tó of fẹ́ mú salvation. ìbí yẹn jáde. When you want to bring about Ìwé that ìfihàn orí delivery. ìkeje. Revelation 7. Ìwé ìfihàn orí ìkeje. Revelation chapter 7. Ẹsẹ̀ ìkíní sí ìkẹta péré. Verse 1 to 3. Lẹ́yìn èyí ni mo rí áńgẹ́lì mẹ́rin dúró ní igun mẹ́rẹ̀ẹ̀rin ayé. Bẹ́ẹ̀ni. Wọ́n di afẹ́fẹ́ mẹ́rẹ̀ẹ̀rin ayé mú. Ẹ gbọ́ o, ǹjẹ́ mọ̀ pàṣẹ atẹ́gùn mẹ́rin ló gbélé ayé ró. Do you know that the whole world were upheld Ibẹ̀ by láti mọ̀ pé atẹ́gùn four mẹ́rin strong winds? ló ṣe kéne. Ló gbé Yeah, we ayé know ró. that. After Ew. this, I saw 4 angels stationed at the 4 corners of the earth, Yes. firmly holding back the 4 winds of the earth, so that no wind should blow on the Orísun earth. atẹ́gùn tó ń fẹ́ sí ayé. That is the source Ó wà of lọ́wọ́ wind. áńgẹ́lì mélòó? Mẹ́rin. Of 4 angels. Áńgẹ́lì mélòó? 4 angels. Mẹ́rin. Ṣọmọ káyẹ̀ ò lè dàrú. It means your life cannot be scattered or Ẹnìkan ò lè shattered. bà ayé ẹ jẹ́. No one can shatter your life. Torí ọwọ́ Ọlọ́run ní gbogbo nǹkan tó ń bẹ ní ayé wà. Because the whole thing in this Béèrè world are in the hand fún of tí a God. gbé kawájú Jóòbù nìyẹn pé lájẹ́ kan. That was the Mo question ní ìpínlẹ̀ ayé wà. that they have Ọwọ́ asked ọ̀tá ló of wà God. níbí yìí. Áńgẹ́lì mẹ́rin la gbélé We lọ́wọ́. can see it here that 4 angels were holding onto the wind. Bá lọ́wọ́ rẹ̀ ló wá. Jésù lọ́wọ́ rẹ̀ ló wá. Gbogbo agbára lọ́run àti láyé lọ́wọ́ rẹ̀ ló wà. Kí ló wá
wá ní kí ni áńgẹ́lì yẹn fẹ́ ṣe. ẹ má pa ayé, wọ́n fẹ́ dá atẹ́gùn dúró. They want to stop the torí wind ọjọ́ ìpọ́njú ni fáyé. because it was the day of trouble ọjọ́ tọ́lọ́run máa for this gbógun ti world. ìjọba ètò ni. The day God will wage war against ọjọ́ the tá a máa kingdom gbógun of ti the ìjọba snake. asọ́nidahoro ni. When God will wage war ẹ ní against sùúrù, the kingdom ẹ of má the ìjà, ẹ má ìlú atẹ́gùn, ẹ má calm ìfọwọ́ kan down. atẹ́gùn. Don't touch the breeze. mo ní àwọn the wind ènìyàn fall. kan tí mo fẹ́ gbàlà. I have some mo people ní àwọn that I need to àyànfẹ́, save. ẹ I bá have mi some. sàwọn sí wọn lórí. Go and mark them. bí a ṣe lọ sàmì sí ọ̀kẹ́ méje ó lé ẹgbàá That was how they nínú had ẹ̀yà 144,000 from Israel. tí wọn ò ní nípa lára. That they will not be hurt. á gbà wọ́n là. They will be saved. ejò afẹ́ gbógun tì wọ́n. Those snake may want nígbà tí to wage gbogbo war against them. irú ọmọbìnrin á sá lọ. When the seed ejò of the yẹn wá fẹ́ lọ woman bá àwọn tí a escape, sàmì sí lára yẹn. Therefore, ṣùgbọ́n kò ní lè rí wọn gbéṣe. this ọ̀tá ò ní lè rí ọ gbéṣe láyé. àti tó o bá rí will gbàdá. not have power over them. Tó bá Except ti rí if you are not gbàdá. saved. Once you are saved, ejò lè rí ọ kò lè rí ọ gbéṣe. snake may pursue you but can never overtake you. irú ọmọ rẹ̀ tó di ẹ̀rí Jésù Its seed, wọ́n its ní ó seed lọ that kó lọ hold on to gbógun the tì testimony of í. Christ. wọ́n á gbógun tì ọ́ He wọ́n á fòfò tried lórí to ayé wage war. rẹ̀. Though they may wage war against you, but they will never succeed. mo ṣe Yorùbá mọ́ ẹ̀yin tẹ́ ẹ ń ṣe Yorùbá tẹ́ ẹ mọ́ṣọ́ máa ń jẹ́ nígbà tẹ́ bá ti ní wàhálà. Stop witch hunting when Mẹ́mọ̀ you bí have ẹ̀rí trouble. wàhálà, mẹ́mọ̀ I bí don't ẹ̀rí even ètò, know mẹ́mọ̀ bí where ẹ̀rí you will àjẹ́ nínú see ìjọ. witches and wizards. ẹni tí gba Jésù For a saved soul, ibi ẹ bá ti rí mi ò mọ́. where you see witches and wizards, ọ̀tá I don't know. gbógun Enemy will wage war. òfò ló máa mú. They will never succeed. wọ́n ní ó lọ bá irú àwọn ọmọ rẹ̀. He obìnrin went yẹn ti to sá his lọ sí sea. aginjù. The woman has escaped to the wilderness. ẹsẹ̀ aláyà ó ké. Isaiah was so bold and a he máa cried ń lo out. ibi tí mo fẹ́ kà yìí fún ìpamọ́ They normally fún use, they àjíǹde normally àti use àjíǹde tí a máa this jí wa way dìde ṣùgbọ́n eléyìí when we be taken Ísírẹ́lì away. gan ni ẹ̀sẹ̀ à ń For sọ̀rọ̀ this nípa rẹ̀. one, Isaiah was talking about Ísírẹ́lì Israel ló ń here. sọ̀rọ̀ nípa rẹ̀. He was talking about Israel In the here. book of Isaiah Ní ìwé Isaiah ó fẹ́ sápá mi 26 I'm sorry yes ìwé Isaiah 26 orí kẹrìndínlọ́gbọ̀n 26 verse 20 to 21 ìgbà tí Ẹsẹ̀ wọ́n ogún sá sí lọ kọkànlélógún. àfi wọ́n pamọ́ wọ ìyẹ̀wù rẹ lọ Wá ènìyàn mi Come, my people. máa ra rẹ wọ inú ìyẹ̀wù rẹ lọ bẹ́ẹ̀ enter ni. your chambers ṣiṣẹ́ ilẹ̀kùn rẹ mọ́ ara rẹ and shut Bẹ́ẹ̀ni. your doors behind you. fi ara rẹ pamọ́ bí ẹni pé ní ìṣẹ́jú kan Bẹ́ẹ̀ni. Hide yourselves for a little while títí ìbínú náà fi ré kọjá. ọjọ́ the ìbínú last fún round is Ísírẹ́lì past. in day of so àwọn ni Ọlọ́run bá sọ̀rọ̀ a máa ń lo nígbà God míì was pé talking to them. a máa kó àyànfẹ́ a máa ń lo fún ìgbàsókè àyànfẹ́ tá a kó wa pamọ́ At times we do mo máa sọ pé use Bíbélì it for jẹ́ the olóògùn méjì saying lọ́pọ̀ ìgbà that God will keep mo them. tẹ́síwálé Ísírẹ́lì gangan là ń bá wí Ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ṣe kọ́ sílẹ̀ A kó wọn pamọ́. to the Israelites they will be kept fún 42 months fún oṣù méjìlélógójì tí aṣojú ò ní lè pa wọn lára that the Antichrist cannot harm àwọn them. tí a sàmì sí lára yẹn tó ti rí Those gbàlà who tó were wà mad nínú that ayé were nígbà saved náà that were in the world then will be in the àbánìkan world then dání that his enemy Ẹ̀kan cannot lè ṣe kí prevail ni mo over pè é? them. kò lè mọ òkúta. gbogbo ipá tọ́ta bá sàdórí wọn kò lè ṣẹ́. So, Whatever Ọlọ́run máa tí enemy mú ọ lọ sọ́run. do upon Má them sì cannot bá máa succeed, sọ pé cannot kí succeed. ni Ọlọ́run dá mi sí tí o ti jẹ́ kí n kú gan. Stop Ọlọ́run dá ọ wondering sí why fún God ìyìnbó is rẹ̀. preserving you. Gbogbo ogun to tó bá dìde sí ọ kò ní mú ọ anything òfò ló máa mú that lórí rise up ayé against rẹ̀. you Amen. they never succeed. Wọ́n á gbógun tì ọ́ They òfò will náà máa mú wage lórí war ayé against rẹ̀. you but they will Ó never ní succeed. wàhálà Olúwa yóò gbà ọ́. You will see trouble Yeah. but you will be delivered. Akọrin yẹn mo mọ̀ ọ̀rọ̀ rẹ̀ To pé that songwriter. àwọn ajogún ìgbàlà wọn ò lè ṣaláìṣe kẹ́ni nínú tiẹ̀ ló ń là kọjá yẹn o. You are passing through Ṣùgbọ́n Olúwa your yóò yọ ọ́ nínú rẹ̀ o. but God will deliver amen. So don't expect a Christian life without crisis, you. without Ká má- tribulations, ká má ro without ká má retí difficulties. ìrìn àjò ìgbàgbọ́ Bẹ́ẹ̀. tí ò ní ní wàhálà Difficulty bí you ká are máa passing dùn through, lọ́yìn. ó lé ní ó yọ. But what you are amen. passing through Ó lé today ní may be ó tough yọ. but you amen. will come out unharmed. Ṣé Bíbélì yé mi bẹ́ẹ̀ ni? Do we understand the So Bible? à ń kà bó ṣe mu Ọlọ́run ṣe máa gba Ísírẹ́lì lò nípa ti We ara. are reading how Wà á mú God tọ́lọ́run bá máa saved ṣe fún Ísírẹ́lì Israel. nípa ti ara. Mélòó àwa tí Ọlọ́run jókòó tì lónìí. If God could do that for Israel, Ẹ̀jẹ̀ ń physically, bẹ how lórí much more kíni o? we that Jesus Lórí has pẹpẹ. Olórí àlùfáà kan jókòó láti dẹjọ́ kẹjọ́ dà. that the high priest is sitting to scatter Tí every àyàn èṣù ti wá. accusation. Àyàn èṣù ti wá. The Satan a máa is rán not ejò using sí wọn against ejò God. máa wá bàjọba jẹjà Satan ejò or máa wá nù snake ayé will come to those ejò ń people bọ̀ nù there. ayé He's coming nígbà to náà this world. kò ní ráyè lọ́rùn ó ń bọ̀ nù He ayé will not have wọ́n lè chance in gbé ní heaven. fún ayé
torí àti lé ètò òní sí ayé. Said, woe unto the world that Satan is sent ọjọ́ búburú ni fún has ayé come nígbà down to náà. the world because it's a very wicked day or torí bad day for ọlọ́run the bọ̀ world. wá gbógun ti ìjọba Because God is coming to wage war ìjọba sọ́nidàkúrò. against the kingdom of desolators. shout hallelujah. Eke hallelujah. shout hallelujah. Eke Hallelujah. so nínú ìgbógun ti Ísírẹ́lì yẹn In this, ni a máa bí orílẹ̀-èdè then a nation will be born ní ọjọ́ kan in a day. ni a máa gba díẹ̀ là nínú Few Ísírẹ́lì. will be saved. àwọn ọmọ ni wọ́n lè ju ọ̀kẹ́ méje ó lé ẹgbàájì o. I said there will be more than Ṣùgbọ́n wọn ò 144,000, ní but they can never, it can be less than that. wọ́n calculate wọn 12,000 from each tribe. 12,000 láti inú ẹ̀yà kọ̀ọ̀kan. tí ẹ bá wo ìwé ìfihàn orí 14. Revelation 14. wọ́n tún rí wọn lórí òkè Síónì lọ́run. ìyẹn ni pé a kó wọn ọ̀tá mọ́fo a Means tún kó wọn they lọ. appear on Mount irú Sinai. orí wọn kan ò ní bọ́. It means enemy can never harm any of tí them. mo bá ti sọ fọkàn ẹ balẹ̀. When èyí I'm pé saying mi it, ò calm dánú down. ẹ̀dùn mo ń sọ bíbélì o mo máa sọ mo fi ń gbélé I ayé. am not irú orí ẹ̀ kan ò joking. ní That bọ́. is my life. Nothing will harm you. òfò lọ̀tá máa mú lórí ọ̀rọ̀ rẹ. Amen. We fail a over máa your kù case. díẹ̀ ni tàkútẹ́ ò ní ré. It will only be very a small. máa kù díẹ̀ ni kò ní rí ọgbẹ́ Their ṣe. trap will never Amen. catch gbogbo bó you. ṣe lé wọn tó agba ọmọ náà kúrò ní ojú rẹ̀. Even the child was saved, agbá lọ sókè ọ̀run. was taken to the heaven, or to heaven. ẹran lọ àkẹ́. The child escaped. ẹni tó sọ àmọ́ àwọn èké di. He Tí ò who jẹ́ ká render mú- the plan sọ bẹ́ẹ̀ ọ̀tá ìdáwọ́lẹ̀ rẹ̀ ò of ní the ṣe lórí ayé enemy mi. useless. Tell yourself the plan of enemy Torí will never ẹni ìgbàlà be ni mí. fulfilled because ẹni ìgbàlá I'm ni ní saved. àyànfẹ́ ni mi. I'm a beloved. I'm a choosing. ní orúkọ Jésù Kristi Olúwa wa ni mo gba àdúrà. In Jesus' name. so I wá kàn pray. bẹ́ẹ̀ ẹ máa rí bí wọ́n ṣe máa ní wàhálà You wọ́n ṣe máa will ní see how ìṣòro they ẹ̀ẹ́dẹ̀ pass bí through the trouble. a ṣe máa kó Ísírẹ́lì pamọ́ for And how that 3.5 They will be years. kept. Fún ọdún mẹ́ta àtàbọ̀ yìí, a máa bá wọn jà he will be fighting bẹ́ẹ̀ ni a against máa them. gba àwọn ìgbà tí ọwọ́ ẹ̀ ò bá ká Ísírẹ́lì mọ́ When tẹ́lẹ̀ lọ àkẹ́ he is ẹ̀rọ lọ unable àkẹ́ to capture torí them all. Ísírẹ́lì ni Jésù bọ̀ wá ṣèjọba lé lórí. Because Jesus So is coming aṣojú to òde reign pamọ́. over Israel. Israel is Therefore, a Antichrist nation. cannot kill them. Underlining, I'm repeating, it's a nation that has never been destroyed. Israeli jẹ́ orílẹ̀-èdè tí ẹnikẹ́ni ò parun rí. Kò tí ì sí irú ènìyàn kan tó ní ìṣòro rí kò ṣeé pa. You can't kill them. Kí mo ní kò ṣeé ṣe. Látòrí Fáráò bẹ̀rẹ̀, Even from Pharaoh, ṣé ó ṣeé pa? Látòrí Jacob bẹ̀rẹ̀. from Jacob, 20 ọdún ni mo lò nílé rẹ. spent 20 years Òfo in ló your fẹ́ house. rán mi lọ. He would have sent me Ṣùgbọ́n Ọlọ́run out bàbá mi, empty-handed, but the ẹ̀rù God of my Ísáàkì father, the fear of kì í Isaac, mọ̀fo. Sọ bẹ́ẹ̀, never èmi náà ò allowed ní me to go mọ̀fo. empty-handed. I will not go empty-handed. Gbogbo ìnàgà ọ̀tá lórí ayé rẹ All pé the ká rán struggle ọlọ́lọ́fọ̀ of ò ní enemy that I should mọ̀fo. go empty-handed, I will never go empty-handed. Amen. Amen. Máa kíyèsí èdè mi o. Tó Always bá ti lò mọ́ ń bá ọ take sọ̀rọ̀. note of my Tọ́lọ̀ bá ń language. ṣe yẹn fún ọ torí If bàbá. God could do Mélòó that mélòó ẹ̀ because of nítorí their father, Jésù. how much more It is a about Christ? nation ẹgọ́gù ẹ̀ kẹwàá orílẹ̀-èdè tí ìyà jẹ jù níláyé. Look for it or find out. Bọ́lá A ṣe nation ń pọ̀ wọn that, lójú bẹ́ẹ̀ ni wọ́n máa bí sí. that suffers Bẹ́ẹ̀ ni like wọ́n rẹ̀ sí. Israel. No nation has ever suffered like Israel. As And you it's a afflict them, nation they will be that multiplied. has never been destroyed. Ó sì jẹ́ orílẹ̀-èdè tẹ́nikẹ́ni ò parun rí. Ogun òkú wọn lọ rí kó pa wọ́n run. No Wọ́n lè dé battle wọn has nílùú. ever Wọ́n ò take parun. them captive Tán bá ti and mo ti destroy them sọ́nù ẹ̀kọ́ all. lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. I said it. Ìgbà yìí ni recently Bùkẹ́ndésárì. when Ìlú Nebuchadnezzar, àjàgbó ni wọ́n gbé sí wọn lọ́rùn. Àjàgà irin. the yoke of iron, Bẹ́ẹ̀ ni wọ́n ń lọ. and they were going. They went Àwọn tí there. ò tẹ̀lé wọn Those who ló kúkú yà. refused to Àwọn go yòókù tó lọ sí Bábélì. were killed. Ó ń But dà those fún wọn who ni. went to Babel, Ogun tó bá dé It tóbi tó was bá dé well there. yóò máa dà fún ọ. whatever come upon you, it Ó will be ó well gbàgbọ́ ó with you. ṣàmìrẹ̀. Shout hallelujah. Okay, hallelujah. Hallelujah. Wọ́n máa tó ti Bábélì padà wá sílé o. They returned from Ará Babel. Róòmù ṣe tiwọn. The Wọn Romans ò did their jẹ́. own. They Róòmù never ló tú succeeded. wọn ká. Romans Sílẹ̀ scattered wọ́n them. dahoro. And their land Títí become wọ́n fi padà desolate. dé ní Till 1948 they yìí. returned in 1948. Gbogbo àgbáyé lónìí. The whole world today, Ísírẹ́lì ló tóbi jù ní gbogbo ayé. Yúká mo sọ nínú ìsọjí tó kọjá. I said it in just Wọ́n ti gbàgbé concluded. orúkọ ẹ̀mí orúkọ òyìnbó yẹn mi ò mọ̀ ọ́ pè ní.
labour leader opposition leader tó wà ní parliament Britain Or the òun ní bá opposition wọlé leader in the election parliament ṣe ní Britain December 12 yìí ṣùgbọ́n would have win the election. ó support àwọn tó ń gbógun ti Júù. But for the fact that he supported those who are waging war against the ọba tó Jews, bá kọ Jésù adé àṣì lórí rẹ̀ ọba tó bá gba Jésù adé apẹ́ lórí rẹ̀. gbógun ti Júù kádé sí lórí ẹ̀. wage war against you and you be dethroned. bẹ́ẹ̀ ni ẹ má gbàgbé èdè tí mo lò nínú sọjí Don't mo lé forget èèyàn my kan language. yẹ́buyẹ̀bu I said just Kí ni mo ordinary pè é? man. ẹ lọ ka history ẹ Go lọ ka and mo read ka his ẹ lọ history. ka Boris Johnson Boris Johnson's history. Telegraph bẹ́ẹ̀ ló ti ń kọ is a controversial character very controversial character and he has led kò tí ì sẹ́ni tó win election bíi tiẹ̀ ẹni No tó win election one bíi has tiẹ̀ ever win kẹ́yìn ní election Iron like Lady him. Margaret Thatcher Was the Iron Margaret Lady Thatcher. kí ni mo gbórúkọ yẹn jẹ́ gbogbo Britain ló fẹ́ràn Margaret Thatcher All Britain loved Margaret Thatcher torí ìjọba ẹ̀ dáa because his government or her reign ṣe ló ń win election ṣá was ọdún mọ́kànlá ló lò he spent ọdún 11 mélòó ni mo years. ló lò ẹni tó win election bíi tiẹ̀ ni tó This kó man gbogbo house won sẹ́yìn èèyàn kan yẹ́bu the leg yẹ́bu that torí won ẹnìkan election gbógun ti like her. gbógun tì mí ó bọ́ lọ́wọ́ rẹ̀ Wage war against me and it will not be well gbógun with tì mí you. wò ó bọ́ lọ́wọ́ rẹ̀ Wage war wọ́n ẹ̀ against bá mi ń me. jà èmi ló máa bá jà ó ti ṣubú tí ẹ ti It dá sán means you fall already. èmi àyànfẹ́ I'm a choosing. èmi ẹni pàtàkì I'm so èmi ẹni àmì peculiar. òróró Ọlọ́run The anointed má man fọwọ́ of kan God. ta ni wọ́n pè Touch é not my anointing. ó gbàgbọ́ ní Anointed. tiẹ̀ You don't believe Fi it. Jọ́sìn má fọwọ́ kan Touch Èmi not ẹni má ṣe my wòlíì mi anointing. ní. Do no any harm to my prophet. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. mi ò mọ bí tọrọ Amẹ́ríkà máa jáde sí báyìí o. I don't know what mi will ò be the tí ì end mọ̀ o. result of the ṣùgbọ́n wọ́n ń Americans. dúnkùkù lájà mọ́ But they were threatening Trump. ṣùgbọ́n Trump. mo fojú sunùkùn wò ó I look dàbí at pé it, it's as if ó dàbí pé ó ṣeé ṣe mi ò mọ o ó ṣeé ṣe kó má ràn wọ́n lọ́rùn àfi tọ́lọ́run bá fẹ́ yọ ṣùgbọ́n tó bá jẹ́ pé tẹni wọ́n ń gbógun tì í it's possible torí for pé pé them. bó ṣe ń rìn Ísírẹ́lì lọ́wọ́ It may be difficult Pé for ó them ràn to Ísírẹ́lì impeach lọ́wọ́. him. If he is helping the ó lè Israelites, jẹ̀bi though he may be guilty, wọn ló jàre. but he will be justified. ẹ tí mọ Ọlọ́run tẹ̀ ẹ́ sìn ni. Don't you know the ẹni tí ń God dá you ìyẹn worship? búburú ní kéde. He who justified the wicked. abẹ́ ẹ̀ tí mọ orúkọ ẹ̀ Or don't ẹni you tí know ń dá his kí ni name? mo pè He that justified the é. wicked. ẹlòmíì lára yín orí yìí ti ka náà mo sọ nù sọ yìí tó kọjá àti gbà pé ẹlẹ́ṣẹ̀ lè lọ láì jìyà ṣé wọ You may Ajẹ́ be pé inú saying ìyà ló máa the kú sinner sí. cannot go unpolished. gbogbo ẹ̀ tó bá Apology. ti gba ẹ̀kọ́ yẹn gbọ́ pé ẹlẹ́ṣẹ̀ lè lọ láì jìyà Anyone ìyẹn ló that máa believes in that doctrine, aláìlẹ́ṣẹ̀ dà where are the unseen people here? tó bá ti gbà pé ẹlẹ́ṣẹ̀ lè lọ láì jìyà ajẹ́ pé inú ìyà ló máa kú sí. If you believe that the sinner cannot go unpolished, Ọlọ́run tá à ń sìn then ẹni tí ń dàtà ní láre you may die in suffering. gbogbo èèyàn búburú pátápátá ẹ máa lọ ẹ ò All jẹ̀bi. wicked people, go Alọ́mọ pé èèyàn búburú ní you are ọwọ́ ẹ̀ sókè tí mo rí justified. ọlọ́kọ̀ pé èèyàn búburú ní ọtẹ́lẹ̀. We are all Ta ló ní wicked. kó máa lọ lẹ́fẹ̀ẹ́? Who justify you? Ṣé kò yẹ kó o jìyà? Are you not Ew. supposed to suffer for that? Bàbá tá à ń sìn ni. That is our Ṣé father. ojú sùnùkùn tí mo fi ń wo ni? That is the way Mi I ò sọ pé nǹkan perceive tí it. Trump ṣe dá I'm o. not saying what he did is Wọ́n mo kàn wò pé tó bá okay. jẹ́ pé ogun Ọlọ́run ló ń jà ní But what I'm Ísírẹ́lì. saying is, if Ó he dàbí ẹni is pé fighting ó the ṣeé battle ṣe mo of wò God, bẹ́ẹ̀ ni o. there is every possibility. Ó ṣeé ṣe It is tó bá jẹ́ ogun possible. Ọlọ́run ló ń jà. If he's fighting Ó ṣeé the ṣe battle kó of má God, jẹ̀bi. possibly Ó He ṣeé may ṣe not be kó sọdún guilty. mẹ́rin míì o. he Mi ò mọ̀ o. possibly he may win Ó another ṣeé ṣe. election. Torí like never before Republican gather round him. Pé bí òun Like never ṣẹlẹ̀ before. yìí, àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ ń wá ó sòpàǹpá yìí ká, Senate náà dẹ̀ tẹ́ máa ṣe. and they will do that in their Ìjọ ti assembly. kírítì tán ló kìsì ènìyàn tán ló kìsì èèyàn as president tó kìsì obìnrin The olóbìnrin. time they were accusing Clinton that he was Wọ́n kissing yọ a tán. particular woman. Senate ní ìbò kan ló fi He ló was fi nearly mọ́fún impeached. lórí ẹ̀.
It's only one wọn ló vote. kìsì ìyàwó ní wọn ló kìsì obìnrin olóbìnrin He lọ́fíìsì said he kissed a ó dẹ̀ sọ fún particular ìyàwó woman. ẹ̀ ó lóun wrong ṣùgbọ́n ìgbà tí wọ́n máa dìbò wọ́n ní kò wrong By the time they voted and they said it's àbí not ẹni tó wrong. kìsì obìnrin olóbìnrin tó ṣe ìyàwó rẹ̀ ni kí ló bá débẹ̀ Another man kissing another man's wife. ó ní òun ò bá ṣe ṣùgbọ́n He said he has no affair with I her, made a mistake. but he kissed her. ṣe ló yẹ kán yọ bí ẹni yọ jìgá They would have ṣùgbọ́n removed wọn ò rí yọ him. But ọlọ́run wà It was lẹ́yìn ẹnìkan náà wọ́n yẹ ẹ̀ máa dàrú. God is backing you and you are Sọ bẹ́ẹ̀, ayé tèmi ò thinking lè your dàrú. life will be in shambles. Tell yourself, ta my ló wà life will lẹ́yìn not be rẹ shattered. ọlọ́run ló wà lẹ́yìn mi. God is supporting ó ní òun me. gbẹ fún mi gẹ́gẹ́ bí akọni He ẹlẹ́rù is me gbogbo ẹni tó bá like a ṣe mighty níbi warrior. ojú yóò tì wọ́n pátápátá. Anyone Jésù Olúwa wa. in Jesus' name. so we ẹ pray. farabalẹ̀ torí àkókò kúkúrú ni mo ní Just calm down. irú ẹ̀kọ́ yẹ kí mi ṣe ní bí ẹ̀kọ́ méjì àbí mẹ́ta I supposed to ṣùgbọ́n a ti ṣe lọ́pọ̀ ọgbà two, so mo ṣe ní kí n sáré lanú ẹ̀ kọjá but we've tá a máa done yé it. yín so We've done àwọn it for àwọn some yẹn á time, rí so I gbàlà just want to pass through them. Those people a kó say wọn pamọ́ kúrò Then they will níwájú care asọnidahoro away from that desolator. so asọnidahoro àti gbogbo ogun ọ̀run apáàdì ti délé ayé The desolator ọdún méje yẹn and inú the ayé host ni of wọ́n wà hell are already in this world. ẹni tí ò bá bá gbàsókè lọ láyé gbà yẹn ó rọrùn Anyone that failed to go with the ṣùgbọ́n ẹ má jẹ́ ká gbàgbé The rapture Ísírẹ́lì will be là in ń dì trouble. pẹ̀lú gẹ́gẹ́ bí orílẹ̀-èdè lábẹ́ ẹ̀kọ́ Jésù yìí ohun tó ju Ísírẹ́lì máa rí what we are torí wọ́n saying kọ here, Jésù lẹ̀ what Israelite we ṣùgbọ́n ohun tó pass wù through kójú wọn because rí they yẹn rejected Jesus. Olúwa á gbà wọ́n But even with that, they will be mo saved. lọ́lúwa yóò ṣe ohun tó wù kójú ẹ̀ rí kí Whatever ló máa you may be tẹ̀yìn ọ̀rọ̀ rẹ passing jáde through, what will end your kí case. ló máa tẹ̀yìn ọ̀rọ̀ rẹ jáde ayọ̀ ẹ ò jẹ́ kí n parí ẹ̀kọ́ sí Pétérù kejì Second orí Peter ìkejì chapter 2 ẹ bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ karùn-ún kẹsàn-án from verse 5 to 9. bẹ́ẹ̀ máa parí ẹ̀kọ́ sí. tí kò sì dá ayé ìgbàanì sí bẹ́ẹ̀ ni ṣùgbọ́n ó pa Nóà pẹ̀lú àwọn méje mìíràn mọ́ bẹ́ẹ̀ ni oníwàásù òdodo nígbà tí ó mú kíkún omi wá sórí ayé àwọn aláìwà bí Ọlọ́run bẹ́ẹ̀ ni tí ó sọ àwọn ìlú Sódómù Gòmórà di eérú fi àfọ́bàjẹ́ nígbà tí ó fi ìfọ́ àfọ́bàjẹ́ dá wọn lẹ́bi bẹ́ẹ̀ ni tí ó fi wọ́n ṣe àpẹẹrẹ fún àwọn tí yóò jẹ́ aláìwà bí Ọlọ́run mo fẹ́ lò péré. Olúwa mọ̀ bí a ti ń yọ àwọn ẹni ìwà bí Ọlọ́run ẹgbọ́n kúrò nínú Olúwa ìdánwò mọ̀ bó ṣe máa ń yọ àwọn olódodo God knows àwọn how ẹni to tí a realize gbàlà. those The who are Lord saved. knows how to rescue the godly out of temptations and nínú gbogbo trials. wàhálà tó bá wà In Olúwa mọ̀ bí a ṣe ń yọ whatever ta ni mo trouble pé olódodo God knows ta how ni to rescue olódodo you. ẹni tí Who ó are bá the gba righteous? Jésù gbọ́ He that believe in Christ, ta ni olódodo who is the righteous, torí àti gbé aṣọ òdodo wọ̀ wá because the garment of righteousness is upon you Ọlọ́run already. mọ̀ bó ṣe máa yọ ọ́ nínú God wàhálà o knows how to rescue you from trouble. wàhálà torílẹ̀-èdè gbà kọjá Olúwa The yọ ọ́ trouble o. passing through by the nation, bí God ogun will dànù rescue ẹbí you. yín ò Even ní if there is a gbógun ilé battle in yín your lọ family, Amen. bí ogun jà ládùúgbò yín ò ní bá lọ o if there is a battle in your area, ẹ̀rọ kẹ̀kẹ́ inú ayé ò ní bá lọ o Underline, Ọlọ́run mọ̀ bí a ṣe ń yọ God àwọn olódodo knows how to rescue. ó máa ń pa the àwọn righteous. yòókù fún ìparun á pa wọ́n mọ́ If ṣùgbọ́n you lẹ́ni there, tiẹ̀ ó yọ Amen. bọ́bẹ̀ máa yọ ọ́nù That wàhálà you yìí are Máa yọ nínú máa yọ ọ́nù wàhálà. ìnira yìí Máa yọ nínú ìlera yìí o. Jésù Olúwa wa. Amen. Jesus' name. tẹ bá we ti ń pray. dúpẹ́ ẹ jẹ́ ìyá àbàlà kí n tó parí ẹ̀kọ́ Let me ẹ digress tó a máa bit dúpẹ́ before wọ́n we blọọkì bọ́dà Olúwa yọ àbòlúwa ò yọ even they block the border. Yeah. Is God not with you? oògùn òsì ní Wesley oògùn òsì ní general No drug, wọn ò no ká dókítà wọn ò ṣe general. gbogbo ẹ̀ Olúwa yọ àbí kò yọ Even with that, God is àbí still with you. wọ́n sọ ọ̀rọ̀ sọ́sibítù ni à Rárá. Olúwa yọ àbí kò yọ He Were you angry rescued the me. hospital? àwọn àjàkálẹ̀ tó ń jà nígboro Olúwa yọ àbí kò yọ He delivered hallelujah me. mẹ́ta kó o ké sọ́lọ́run rẹ̀. Hallelujah! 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 wọ́n ń ba ṣùkúrù jẹ́ wọ́n ń kọ́mọ wọn lọ ń Ruined kàwé nínú school, òyìnbó ọmọ they tẹ̀yìn took graduate their àbí kò children graduate To over wọ́n jáde àbí wọn ò even with jáde that, your wọ́n own páàsì àbí children wọn ò páàsì are graduating yẹ̀yẹ́ and pass. Olúwa mọ̀ bí a ṣe ń yọ God knew olódodo how to rescue the righteous. Olúwa mọ̀ bí a ṣe ń ṣe kí ni ó ń yọ olódodo
ó ń yọ ta ni mo pé ó ń yọ You do olódodo. rescue the righteous. Torí Olúwa ò yàn wá sí Because ìbínú. God has not chosen us for us. Tẹsalóníkà kéré nìyẹn. 1 Thessalonians Orí ìkarùn ẹsẹ̀ kẹwàá. chapter 5 verse 10. Kòrò torí àìsàn tààrẹ. We are not his Kò enemy. yàn wá sí He ìbínú. has never chosen Kò yàn wá us sí for ìparun. us or for destruction. Ohun tó ní lọ́kàn ni pé ká rí What ìgbàlà. he has in mind is for our salvation. Ká ní ìgbàlà. For us to be saved. Shout hallelujah. hallelujah Shout hallelujah. Eke hallelujah Shout hallelujah. Eke hallelujah. So textually ẹ̀kọ́ ìyé wa pé We understand aṣòdì máa ṣèjọba that Lórí the Antichrist Israeli is fún coming to ọdún rule méje. over Israel Á sọra for rẹ̀ 7 di years. Ọlọ́run. Turn himself to God. agbógun ti Israeli. Wage war against Israelites. Wọ́n á ní wàhálà. They will have trouble. Ṣùgbọ́n nínú wàhálà yẹn But in Ọlọ́run á that gba Israeli trouble, là. God will deliver them. Inú orí wọn kan ò ní bọ́lẹ̀. None of the hair will Olúwa á yọ fall. wọ́n nínú ibi God yẹn. will deliver them from that Olúwa á mú evil. àwọn tiẹ̀ jáde And níbẹ̀. God will Ìyẹn la or fi will bring kẹ́kọ̀ọ́ out his pé people. tọ́lọ́run bá ń ṣèyẹn nítorí Abraham. If God could do that for the Gbogbo sake of wàhálà Abraham, tẹ́yìn onígbàgbọ́ bá ń là á kọjá whatever lónìí. trouble you are passing through Ìgbàlà ní today, tirẹ̀. salvation Olúwa yóò kó ọ yọ. Amen. Ẹgbẹ̀ẹ́dógún ìjọba ẹranko ìbájókòó sábùjá Olúwa yóò kó ẹ yọ. Amen. Nínú ìjọba ejò government lọ́lọ́run tẹ máa yọ wọ́n jẹ is o. to save you. Kì í Even ṣe jò ló wà lábújá yìí o. in the reign of snakes, Àbùsọ̀rọ̀ God ló wà delivered lábújá them. yìí o. Mi ò mọ̀rúkọ tiẹ̀ báyìí wọ ẹranko kan mi o. Mi ò mọ̀ o. Mi ò mọ̀rúkọ tiẹ̀ o. I don't know Ẹranko the kan ni name o. of the ruling government, Ṣùgbọ́n president ó now, wà but it's a particular lábẹ́ beast. ó wà lábẹ́ ìjọba eléyìn He erin is under tó ń jẹ the tó ń fẹsẹ̀ ruling ẹ́ẹ́dì. of the Tẹ̀mọ́lẹ̀. kingdom of the ivory, Ẹranko kẹrin tó lágbára the fourth kó strongest animal jíjẹ ló wà fún. is for Ló wà food. lábújá yìí. Jíjẹ. That is, they are Eléyìí just tó for yẹ food. kẹ́ ẹ jẹ The one àtẹ̀wọ́lẹ̀. you're supposed to eat, Ṣùgbọ́n ní they tirẹ̀ trample wà á upon jẹ. them. But even with Amen. that, you Bí will bá ń eat. pa wọ́n nígboro ebi ò ní pa If ọ́. they are suffering Amen. hungry Lórí outside, you will Olúwa not mọ̀ bó ṣe suffer. ń yọ olódodo. God, you know how to deliver the righteous. Ìyá àfẹnuwa jẹ́wọ́ Olúwa ọmọ sí olódodo ayé mi náà. Ayérayé sí.